Popola àti ẹbí wọn lọ síbi ìgbéyàwó àwọn ojúlówó lẹ́yìn. So she's not with us, but she's with us again in the spirit. The same thing ni mama wa Emmanuel, ìyàwó bàbá Emmanuel àti bàbá wa Emmanuel, àwọn Oyèlọ́lá, wọ́n fi ohùn ránṣẹ́, wọ́n wà ní ibi ìgbéyàwó àwọn ẹbí náà. So they're with us, and their prayers are with us. So we thank God. And life ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ. Wọ́n ní tá bá ti rí ni tó jọ́jọ́ mẹ́ta, ẹkú àtijọ́ là ń wí. Wàsíù lè kọrin ní ẹkú àtijọ́ ṣe dáadáa ni, ẹkú àtijọ́ ṣe dáadáa ni, ṣàlàáfíà lẹ́wà gbogbo lè ń kọ́ o. So, and that is for Princess, for our princess. And you know, even when she tries to join us, jungle tán wà ní down under, kò kí ń jẹ́ kí network yẹn kó clear. For example, last week she was with us, but kí ni yẹn clear. But wọ́n á sọ bí wọ́n ṣe rin ìrìn àjò náà àti ọ̀rọ̀ ìyànjú tí wọ́n fẹ́ bá wa sọ lénìí lórí ètò. Wọ́n á bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Over to you, Princess. Ẹ ṣé gan, mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Ẹ ṣé gan, ẹ dẹ̀ kú àmúlé dání àbí bá lọ ṣe ń pè é. Ẹ má bínú, a ní pé ká tún ṣe 1 or 2 courses náà, ni pé kí gbogbo ẹ̀ náà kó ṣe jọ́mjọ́m. And Australia dẹ̀ ni wọ́n gbé wa sí inú down under, just like bí Barrister ṣe sọ, ibi tá a wà most of the time kò ń sí connection, internet máa ń wà fluctuated, but until tí n bá lọ sí city, àárọ̀ dẹ̀ ní àárọ̀ wa ní UK or US will be in the evening. So that's why ni mi ò ṣe ń lè wà. But nígbà míì tí n bá tan tablet mi, tí n bá tan, ó máa sọ pé wọ́n wà connected, mi ò ní gbọ́ yín, ẹ̀yin náà dẹ̀ ní gbọ́ mi. So ẹ má bínú, mo ti padà sí Melbourne náà ní àárọ̀ yìí náà ni mo dé sí Melbourne. So màá dẹ̀ tún wà ní Melbourne for some times, but ẹ má bínú pé ó máa jẹ́ maybe once a while. But ẹ ṣé gan ni, mo dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Good day, everyone. I greet you in the mighty name of Olódùmarè. As you may already know, orúkọ mi kò yí padà. I am Princess Adeola Atayirolamijulo, Alákòóso Yoruba Nation Global Directorate. I'm delighted to welcome you all to today's discussion on self-determination and the next generation. Are Yoruba youth ready to lead? I regret any brief absence you may have noticed from the town hall meetings. This was due to a certain personal development program, but I'm pleased to be with you now. Now, as we embark on this crucial deliberation, I respectfully encourage you to share your thoughts by asking questions at the appropriate time during the meeting and by engaging with one another in this chat room. Let us deliberate and explore the role of Yoruba youths in managing, shaping their own destiny and the future of our precious Yoruba nation. The topic before us is of a great significance, and I'm confident that your contribution will enrich
our understanding of the challenges and opportunity that lies ahead. As our panelists deliberate, let us keep in mind the profound impact that our collective efforts can have on the life of our people. It goes without saying that our people will be excited to hear your perspectives and insights via our YouTube channel. I look forward to a productive discussion. Àwa lónìí, ọmọ wa lọ́la. The entire Yoruba quest for self-determination is so our youth and the unborn may have a greater life for this age and for the unborn generation. This is one of the most important essence of our collective effort for Yoruba emancipation. Please try and invite others to this important meeting. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan ni, over to you, sir. Barrister. Okay. Hold on. Barrister, you are on. Mute ara yín. Ẹ ṣé gan. Thank you very much. Over to you, sir. Ẹ ṣé, thank you. I'm happy for that. Thank you. Ẹ ṣé. Yes. Ẹ má bínú. Ṣé ń gbọ́ mi? Can you hear me? Yes. Yeah, you are Okay. I'm going at all times. Pẹ̀lú gbogbo phone conversation, Oh no, ẹ ṣé gan. Thank you very much. And Adúpẹ́ lọ́wọ́ yín, Princess, you're welcome back. And that was a very powerful speech. And I believe when you're watching my lórí YouTube, they will be blessed by it. Because, like you rightly stated, it's not about us. This whole struggle is not about us. And indeed, except for, I don't think there's anybody on this platform joining us from Nigeria at the moment. This is not to say that we don't know what is going on ground. As a matter of fact, we are more informed about the happenings in Nigeria than most of the people over there. Through intelligence reports, we do get to know things long before they manifest. For example, is the Fulani incursion into our forest areas. We knew this long before. We were telling them, "One into one loyinbo, what's the problem, maybe?" Now, lórí social media. Wọ́n tún ti dé o, wọ́n ti bombard the church kan níbi kan, wọ́n ti gbá àwọn èèyàn kan lọ. We saw this coming. It's called prescriptive domain. I did mention that in the book I was privileged to write. Anybody can look at that meaning, prescriptive domain. And that's exactly what is happening now. And this is why we need to gain knowledge and pass it forward. So, nínú ìgbà tí màmá ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa youth, àwa lè ní, ọmọ wa lọ́la. Ṣé wọ́n lè gba Yorùbá nation ṣá? We only need to look at history and see nations that became wanderers today. Nations of wanderers. Lẹ́ni. So tá a bá dẹ̀ kò sí tá a bá ń ṣe lọ́nà kan bá ṣe lè gba Yorùbá nation. Ká compare àwa tá a ní privilege láti gbé Western region tí gbogbo wa dẹ̀ pọ̀. Western region is no different from the United Kingdom. Àwọn ọmọ tí wọ́n bí láti 1970 tí ogun ẹ̀ ti dé tá ti di go on with one Nigeria. Wọ́n lè máa ní privilege àwa ní high-rise building, television stations, TV station. NTA, then it was WNTV. Radio Nigeria was Western Nigeria Radio Corporation. Go and look at the quality today. Our universities today, Yoruba kọ́, our chancellors say they are foreigners. Yorubas cannot even they can't hold meetings in a building or institution. Tonko, Leni, bí ọ̀rọ̀ wa ṣe dé nìyẹn, wọ́n fẹ́ ká di èrò ẹ̀yìn. And considering the development we experience in Western region and where we are now, we know too well that restructuring is not the way forward. And the 1999 Constitution that we consider highly repudiated was given back to by the 1966 Constitution. So Tabani regionalism ni one single argument that àwọn tí agbára wà lọ́wọ́ wọn lókè ọya wọ́n lè overturn ẹ̀
history wọ́n sì máa lọ with no identity. It was one of the reasons they cancelled history in classroom that we are now restoring. So gbogbo nǹkan tá à ń ṣe is to preserve our land, our identity. We can make our own law so that our children, the youth and the unborn, wọ́n á lè rí ayé gbé, wọ́n á lè rí ògo lò. Tá a bá kọrin àwa ni ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀, ògo wa náà kò gbọ́dọ̀ wọ òkùnkùn. Ìdí rèé tá a fi jókòó síbí. Ìdí rèé tí màmá sọ pé àwa lè ní ọmọ wa ní ọ̀la. Láìfi ọ̀tá pọ̀lọpọ̀lọ ìjò. Èmi ọmọ yín again Ọlátáyọ̀ Ògèdèngbé. I want to bring to us the panelists. Let me first welcome our dear sister, Sister Tinuade. Sister Tinuola, sorry, where are you? Jẹ́ kí n kọ́kọ́ gbé ojú yín jáde náà. Tinuade náà ni ẹgbàálẹ̀ kan yẹn. Tinuade ni. Ẹ mo tún fún yín mi náà. Ẹ máa lọ. Okay. Tinuola, Tinúkẹ́, Tinúayọ̀, Tinúolú, Tinúògo. Sister Tinu, welcome. Ẹ kú gbogbo ìgbà. Odùduwà á gbè yín o. Kò dẹ̀ ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ ṣé barrister, mo You're dúpẹ́ o. welcome. You're welcome. Yeah. Èmi náà mo ń kí gbogbo wa pé a kú lé o. Mo ń kí princess, èmi àti wọn la ṣàkólọ o. Dẹ̀ ṣàkólọ kílé náà bá lè dání o. We have other things tájọ́ ṣe. Tí àwọn ń ṣe tiwọn lọ́hùn, èmi náà ń ṣe tèmi. Kọ́lọ́hún kó jọ kó dé gbogbo ìgbìyànjú gbogbo wa ládé. Kó sì ṣeé ṣe fún wa. Ìtorí tó bá lè ṣeé ṣe fún wa náà ni a máa ṣe lè jẹ́ kó ṣeé ṣe fún nǹkan tá a gbé dání tó máa ran ìran wa lórúkọ Olúwa. Ẹ ṣé. Glad to be here. Thank you very much. You're welcome. Ẹ jẹ́ kí n pe ìyálòde kan tẹ̀lé yín. Ìyálòde, you are welcome. Gbogbo lé o. Ayọ̀mísí, a máa fáìn ní. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ ṣé ẹ kú iṣẹ́ ìlú o. Odùduwà á gbè yín o, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Àṣẹ o. A máa rí gbogbo yín bá o. A ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wa o. Àṣẹ o. Ilé ò ní gbóná mọ́ wa lára o. Àṣẹ Èdùmàrè. Ọ̀nà ò dẹ̀ ní nà wá o. Àṣẹ o. Gbogbo àwọn ọ̀tá wa máa ṣe lásán ni ọwọ́ wọn ò ní ká wa o. Àṣẹ o. Àmín o. Ẹ ṣeun o. Àṣẹ, you're welcome. Ẹ jẹ́ kí n pe bàbá wa amòfin tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ orúkọ bàbá Lawrence Tọ́lábí. Ẹ kú déédéé wòyí, ẹ káàbọ̀ sà. Ẹ kí ilé o. A sì dúpẹ́ fáwọn tá a dilé mú de àwọn àlejò wa, àwọn tí wọ́n lọ, tí wọ́n ṣàkólọ, tí wọ́n sì ti darí wálé. Ọpẹ́ ni fọ́lọ́run. Olúwa ṣeun o, alhamdulilayi o. A mọ̀ pé kò sí wàhálà, àtúngbòrò yín náà sáyọ̀ àtàlàáfíà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò séwu. Ẹ ṣé o, thank you, you are welcome. Ẹ ṣé sà. Thank you very much. Barrister, ẹ jẹ́ má bínú o, ẹ jẹ́ kí mi ò rántí ṣáìdì ìyá mi, even though mo jẹ ẹran lánàá o. Mo ní pé kí n dúpẹ́ lọ́wọ́ Olúwa pé ó tún jẹ́ ká rí ọdún yìí o fún àwọn tó ní Muslim tí wọ́n ṣe ọdún eléyìí tí Ọlọ́run fẹ́ràn rọ́pò Isiaka fún Ibrahim. So kọ́lọ́run gba gbogbo oore wọn, gbogbo àwọn tán ti gba àwẹ̀ tán tí wàá ṣe ìtúnu àwẹ̀, òun la tún wá ń ṣe ọdún iléyà yìí. K'Olúwa kó gba gbogbo àdúrà wọn, kó gbọ́ oore wọn, àwa tá bá wọn jẹran àti ìrẹsì náà, k'Ọlọ́run jẹ́ kádùúrà tiwa náà gbà o. A kú ọdún, a kú ìyèdún o, àṣẹ ìtẹ̀mí o. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n wá pe bàbá wa dókítà ọlọ́pọlọ tí wọ́n tún ní ọpọlọ. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Dr. B. Oyèfúnlẹ̀. You're welcome, sir. Káàbọ̀. Ẹ ṣé gan, ẹ kú ilé o gbogbo ẹ̀yin tẹ́ wà níjókòó. Barrister. Yes, sir. Because I was off the camera for a few seconds. Yes, sir. Kí la ṣe stage wo la wà ń sìn? Stage, panelist, introduction of the panelist. Oh, okay.
So missing cover. Right. Yeah. I can introduce àwọn tó máa bá wa jíròrò lénìí. The first question, mo máa fi punishment nìyẹn fún Dr. Ifule because wọn mọ ibi tá a wà, mo dẹ̀ fẹ́ kí Oh, wọ́n mọ ibi tá a wà kó bye. lè clear. Kí ibi tá a wà kó lè clear. So ìbéèrè àkọ́kọ́, the topic Yes. is, Mama wa ti sọ nǹkan tí topic yẹn Àná wà. ó ti jẹ́ kí n kí ìyálóde Okay, ẹ kí wọ́n wà lórí. Ó yá, wọ́n go ahead. owó not coming. Tí Princess Agbo àwọn ṣiṣẹ́ ní Australia ni. Èwo wà ní ti ìyálóde tó wà ní England. Ṣé pé kò ń gbádùn pẹ̀lú King Charles tó ọ̀dẹ̀ wá sí ìjókòó ní ọ̀sẹ̀ tó kọjá. So ẹ bá mi fine wọn o. Dádì ó rẹ̀ mí díẹ̀ Okay, ni. continue with your question. ẹ pẹ̀lẹ́ mà. Mo ṣẹ̀ṣẹ̀ get back to Ẹ normal ni. pẹ̀lẹ́ o. ẹ pẹ̀lẹ́ gan ni. Mi ò fẹ́ wá sí orí Fún ìyẹn ìkànnì tí lásán máa màá ní wúkọ́ kọ́ sí yín lẹ́nu. oyè Mhm. ẹ kú làákàyè. So màá ní kán bá mi wéèvù ní owó tẹ ó wá. So Okay, we'll sir. go forward with collecting the money from you. No problem, sir. Barrister, Thank you. Ẹ rí pé ẹ ní Dr. Efule, partial ẹ ṣe. Just like kọ́kọ́. pé human rights àti women's rights advocate ni mí, Yeah, màá advocate fún Sayemisi, màá yeah. tún fi kúra mi náà díẹ̀. Ó ṣe wá jẹ́ Sayemisi lẹ slap pẹ̀lú fines and assessment. àánú Èmi ẹ̀yin kọ́. gan ń ṣe mí barrister. Àánú yín ṣe mí ṣé nítorí pé mo ti ń dọ́là last week or no miss a week before. Mo kàn ní ká wà káyìn sí Dr. Akínsọ́lá ni nítorí tí wọ́n Okay, nítorí ẹ̀ ré mi lẹ́yìn, ó ti yẹ, ó ti dà bẹ́ẹ̀, okay. yà ẹ lẹ̀. Pẹ̀lú wa ṣeun. Back to you, barrister. Ọ̀rẹ́ dọ́kítọ̀, ìyàwó dọ́kítọ̀, ẹ má bínú, ẹ ṣe. Thank you. And question àkọ́kọ́ fún yín, it's àti title yẹn, which is self-determination and the next generation. Are the Yoruba youth ready to lead? Ṣé wọ́n ti ready láti ṣe aṣáájú? Kí wàhálà máa wà kó má jà sófo. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin jẹ́ kó mọ́lú. Ó ní reason tí question yẹn fi wá. So the first question, Dr. Ifule, is what specific qualities and skills should the Yoruba youth develop to take on leadership roles in the self-determination struggle? A success without a successor is a successful failure, has been said. Àti ẹ̀kọ́kọ́ rí ọmọ tó bá máa jáṣàmù, àṣẹnu ṣámṣám, àwọn tó máa lead Yorùbá nation. Nínú self-determination, àwọn skills wo ni wọ́n gbọ́dọ̀ ní, tán gbọ́dọ̀ develop. Over to you, sir. Yeah, ẹ ṣé, barrister. Thank you, sir. That's a very, very good question. Tabali resolve this issue, half of Yoruba nation struggle will have been won. Because Taba gba Yoruba nation tán, gbogbo àtàwà ń bí báyìí, even the young ones among us who are in their 40s or 50s, wọ́n lè strive for leadership role. But how will those of us 70s and 80s? But kí la ń fẹ́ sọ? So we need children, the next generation, to take on nǹkan tá à ń jẹ. But tá a bá dẹ̀ wá ní èèyàn tó ṣe yẹn, tá a bá láwọn ọmọ tó máa ṣe, of what use is this Yoruba nation máa jẹ́ fún wa? So the answer ni pé Yoruba nation máa jẹ́ nǹkan tó dáa fún wa. And because of that, we are going to make efforts to make sure that the next generation knows what it takes to take up from us. Ṣé rí ọ̀nà nǹkan tá a máa ṣe fún àwọn youths wa ó pín sí méjì. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú the less and go to the more important one. The less important one ni àwọn skills tí àwọn ọmọdé yìí ń kọ́ nílé ìwé. You see, proper educational foundation tó dáa.
deep understanding of nǹkan around wọn. Wọ́n gbọ́dọ̀ mọ history of the Yorubas. Wọ́n gbọ́dọ̀ mọ bá ti relate sí ṣẹ̀kírì, pé àwọn iṣẹ́ abẹ gbogbo wọn Yorùbá tó wà ní Benin Republic, brothers and sisters wa náà jẹ́. All those things our children must know. They must know history. Because all about more history, they're just wasting their time. So àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ kọ́ ní school nìyẹn. Even tí àwọn òbí bá ń kọ́ wọn lé díẹ̀díẹ̀ àtúndà náà, but school náà máa kọ́ eléyìí. You know, ability to communicate and organizational capability, kán lè wà strategic, kán lè organize nǹkan, gbogbo àwọn yẹn, they are all the less important of the two things tí mò ń sọ. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ kọ́ wọn ní school dáadáa. Now, kí máa drag eléyìí púpọ̀, the more important of the two skills tí wọ́n gbọ́dọ̀ kọ́, wọ́n lè kọ́ ní school. Tí school bá tiẹ̀ máa sọ̀rọ̀ ń pẹ́, wọ́n kọ́ máa reinforce first time, or can't read for the first time, or can't realize it for the first time when they're 14, 15, 16. Ọmọlúwàbí ethos, you know, character trait that makes us who we are. We're known all over. We're known all over the world. Me, Monsi, more, but I'm sure in America, people used to sort out Nigerians. For instance, tí Nàìjíríà bá ti ń ṣiṣẹ́, wọ́n máa ọ̀gá manager ibẹ̀ máa ní pé jọ ṣé o ní other cousins tó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú wa, because they know Nigeria will never steal a penny from you. If you're supposed to work 8 hours, or maybe 8 hours 15 minutes, see, it's going to be there when it's supposed to, and when it's supposed to leave, actually hang around for a few more minutes to know that somebody took over from him. Irú Nigeria tell me money, me mo yagbasula tó ń ṣẹlẹ̀ in Nigeria, and say, and that is not my own Yoruba land. So Yoruba land tell me more, ni pé ọmọlúwàbí ethos, yóò dẹ̀ ti kọ́ láti kékeré. You know, the ability to understand integrity and honest òótọ́, and that's the hallmark of ọmọlúwàbí ethos. You see, respect and humility. You have to be respectful. You cannot be arrogant and be a Yoruba man. Me, awala sheba, kile she do. So you have to have respect for others, and we need to teach our children humility. My first example of humility ni ìgbà when tí mo ń ṣakọ, well, pé mo ṣẹ̀dé láti secondary school fún teacher kan báyìí. I was taller than him, but my father knew him, was one of my father's employees, supervisee. Tèmi kàn rò pé mo kàn lè bá sọ̀rọ̀ ni bàbá mi fà mí sẹ́gbẹ̀ẹ́. Ó mọ̀ pé teacher ni máa yẹn. The next time I hear you talk to him like that, you'll be in hot soup. Go back and go apologize. Teacher tell me ga jùlọ. Èmi gan mi ga o, bẹ́ẹ̀ mo ga jùlọ. Mo jẹ ni. No, you can't do that. You have to have respect for others. Nǹkan tí yóò bá jẹ́ nìyẹn. And you have to be humble in all your doings. Hard work and diligence, Niketa. You have to be hardworking. You have to be diligent. Oh, lè ṣiṣẹ́ dé ààbọ̀. Kò ní pa mo ti ṣe. Kí ni ààbọ̀ nǹkan tó ṣe? Oh, you can't work halfway. Kò rò pé o ṣe anything. You've not done nothing. So we have to teach our children those things. Hard work and diligence. Ìkẹrin tí ọmọlúwàbí ethos sọ fún wa ní generosity and how to be hospitable towards others. I learned that when I was 16. 16, I mean by, yeah, I think I was 16.
tí mo lọ sí mo gun kẹ̀kẹ́ lọ Ghana mi ṣe scout bẹ́ẹ̀ mo join wọn so 9 boy scouts and myself láti Mayflower School. I think I was the only non-scout among them. So we rented bicycle from Ikene and we decided to ride. See, they did Roko into Ponovo, into Togo, into Aflao, into Ghana, to Accra. Mo rántí pé ìgbà tá a dé intersection, and I think I've said this on this platform before. Man kan báyìí la rí. Actually, a lọ sí police station ní Aflao, border town between Togo àti Ghana. Kò síbi tá a máa sùn sí, a wá lọ sí police station. A ní pé ìjọ ìyẹn ọlọ́pàá boy scouts ni wá, wọ́n dẹ̀ expect one Ghana, wọ́n dẹ̀ rí àwọn letter of invitation. Mi ò rò pé wọ́n mọ̀ ọ́ ká gan pàápàá, because I saw one of them reading the English upside down. So a ní pé boy scouts ni wá lọ Ghana. Ṣé ẹ lè jẹ́ ká sùn sínú jail ní cell yín, jail cell yín? Ó ní ó wá pe ọ̀gá ẹ̀ ní láéláé. Ó ní pé ní ọ̀gá sáré pé máa nǹkan. Àwa ní pé kí ní tí ò lè jẹ́ ká sùn? Ó ní you are honourable scouters. We can allow you to sleep in the jail cell with all those criminals. So, but we'll make arrangement for accommodation for you. Within 10 minutes, man kan ti dé sí jailhouse yẹn pẹ̀lú ìlà etí ẹ̀ we knew was Yoruba. Láti sọ pé DPO ọ̀gá àwọn ọlọ́pàá pé òun pé àwọn ọmọ òun wà ní police station pé wọ́n dẹ̀ fẹ́ sùn síbẹ̀ pé kó gbé wa lọ sílé ẹ̀ ká lọ sùn síbẹ̀. And lo and behold, he took us in his truck and gbogbo our parks inú ẹ̀ 10 of us a fi bicycle wá sí police station. I lọ lé by the time tá a fi débẹ̀ à ń gbọ́ tó ń gún yán, and this was about 10 o'clock at night, 11 o'clock. À ń gbọ́ tó ń gún yán. Within 15 minutes Saturday, oúnjẹ ti ready fún wa, àwọn ìyàwó ẹ̀ ti gún yán fún gbogbo for all the 10 of us. They gave us food, they fed us, they gave us places to sleep. Láàárọ̀ ọjọ́ kejì wọ́n fún wa níbi tá a máa ti lọ wẹ̀. We took our showers and we went back, and he took us back to the police station. Kalogbe bicycle wa kama continue. And you know what this man did? He gave us £1 each. Fún ẹ̀yin young ones bí Barrister tí ó mọ nǹkan tí £1 ní Nàìjíríà ìgbà yẹn jẹ́ £6 ní teacher máa ń gbà fún salary. £13 ní, was it £13 or £17? Barrister Talabi Ejo, help me out here. Èló ní school start worker máa ń gbà, ṣé £17 or £13? £16. God bless you. God bless you, ṣé. £1 each ló fún each one of us. Ẹ má gbàgbé pé kẹ̀kẹ́ ta rent £1 la fi rent ẹ̀ fún 3 weeks ta rent ẹ̀ £1. So owó kẹ̀kẹ́ wa a ti rí gbà immediately nìyẹn. So nǹkan tó ń pè ní hospitability of the Yorubas nìyẹn. And this man knew that right away he was going to get us help from another Yoruba man. Nǹkan tí Yorùbá jẹ́ nìyẹn. So gbogbo yẹn a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa, but at the same time a gbọ́dọ̀ kọ́ wọn ní wisdom àti good judgment, làákàyè àti intelligence, ọgbọ́n àti làákàyè. Kọ́ má lọ ṣe oore fún ẹni tó máa lò 1419. So a good ọmọlúwàbí must know pé, I mean, within limit of knowledge sí èèyàn lè ní pé this one is likely to do 419 on you, be careful. But eléyìí ọmọ kékeré, a mother with a child, irú àwọn ló máa ṣe fún help. Ní clinic me, I've had my current clinic for the past 20 years. Me gba kọ́bọ̀ lọ́wọ́ Nigerian kan rí. I've never charged a Nigerian. If you come to my clinic, you get treated for free. So kì í ṣe pé nítorí pé mo ní owó tó pọ̀, kẹ̀. I can do with more money, but the fact is that I will not charge a Yoruba person for treating them.
I will not. So àwọn ọgbọ́n àti làákàyè yẹn ni àwọn ọmọ wa gbẹ́dọ̀ ní. You see, self-control and moderation. They must have self-control. They must impulsivity tó kàn jẹ́ kí yóò ṣe àwọn nǹkan tí kò yẹ kàn ṣe. We need to teach them from childhood to refrain from doing those things. And lastly, courage and bravery. Ojo kì í ṣọmọlúwàbí, wọ́n ń pa mí o, àwọn Fúlàní dé, wọ́n bá pa yín dáadáa gbọ́n mẹ́ta sí. Ojo ọmọlúwàbí àròkù wọn pẹ́. What's wrong with the four of you? Kẹ́ padà lọ síbi tó yẹ kẹ́ lọ kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Wọ́n ń pa wá o, ẹ wá gbà wá o. Bí mo sáré highlight ọ̀yẹn ni àwọn ọmọ wa gbẹ́dọ̀ ní, and we have to find ways to teach them by passing this out on platforms, by writing books, by researching way already. We need to pass this out as much as we can so that people can have access to them. Barrister, back to you. Thank you very much. Ẹ ṣé gan, Doctor. Ẹ ṣé gan. Àmọ́ mọ̀ pé àwọn ọmọ wa máa wo fídíò wọn á dẹ̀ gbọ́n, wọn á dẹ̀ kọ́gbọ́n bẹ̀. Thank you. Sister Yemisi Ìyálóde, ó kàn yín o. I'm sorry, Ìyálóde mà kọ́, kò sí Ìyálóde ń bì. A ní Ìyálóde General. Ìyálóde General, sorry. Sister Yemisi, ẹ wà lórí, oh my God. Ẹ jẹ́ kí, ṣé wọn tiẹ̀ tún gbọ́ wa ni? Mo mọ̀ kọ́ wà muted. Ṣé pé wọ́n ní conversation kan lọ́wọ́? Okay. Sister Tinu, oya ìdílé dì. Ẹ ṣé gan ni, ẹ mọ̀ pé inú mi máa ń dùn all the time tí tá a bá máa bẹ̀rẹ̀ question or sessions tó jẹ́ pé Dr. Oyefule lè máa ń kọ́kọ́ fi síwájú. Ó máa ń dùn mí tẹ́ bá kọ́kọ́ fi wọ́n síwájú torí mo mọ̀ pé foundational kìíní tó máa fún wa ó máa ń enrich the response àti ìgbà míì ó tún máa ń fúnyàn ní structure. So inú mi dùn gan, thank you sir Dr. Oyefule. Ọlọ́run ní jẹ́ kí ọpọlọ yín jọba, a máa rí yín bá. Ní gbogbo a lot of nǹkan tẹ́ ẹ sọ, ẹ ti jíwèé mi wò díẹ̀ ṣá o. So mo ṣe máa ń sọ pé a lot of nǹkan tẹ́ ẹ sọ mo rí, but mi ò pín bẹ́ẹ̀ ṣe pín, is just so poignant bẹ́ẹ̀ ṣe fi sílẹ̀. And mo kàn ní pé mo fi ọmọlúwàbí ẹ̀tọ́ sẹ́gbẹ̀ẹ́ kan torí mo mọ̀ pé that is like the crust and the foundation of everything tí ẹni tó bá sọ pé òun jẹ́ Yorùbá tó yẹ kó jẹ́. So lọ́wọ́ mi mo kọ fúnra mi wípé bí a ṣe lè jẹ́ kí skills táwọn youth wa need to develop and to take on leadership, òun ni mo sọ pé ọmọlúwàbí ethos. Níbẹ̀ yẹn mo wá kọ àwọn nǹkan kan sábẹ́, but kó tó dìgbà yẹn èmi náà kọ education. Pé kí ni education part, the formal part nìyẹn, pé lọ school kàwé, ìwọ tó bá fẹ́ ṣe formal education á rán ẹ lọ vocation school so that kò ní jẹ́ there won't be anybody tí ò wà employable or useless síra ẹ̀ àbí sí community. So tàbá ti get yẹn kúrò, and then à ń mọ bá ṣe máa kọ́ ẹ. Of course charity begins from home. Ìyá àti bàbá táwọn fúnra wọn tán bá ní ìwà ọmọlúàbí, ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí, ìwà wípé kán ní ìtẹríba fún àgbà. You know, Dr. Oyefule sọ pé have respect for elders. Èmi sọ mo fi tèmi kún pé have respect for authority and even the culture, because òun láti understand bọ́n ṣe sọ, understand ni pé ọmọ Yorùbá ni ẹ́. Kí ni ìwà ọmọ Yorùbá? Kí la máa ń ṣe? Respect the culture, respect our history, but how can they do when they don't know? So the act of knowing comes from the education piece. Ní school curriculum àti gbọ́ bí wọ́n ṣe ń sọ táǹsì táwọn èèyàn ṣe ń distort history Yorùbá wípé àwọn Yorùbá àwọn ìran kan ló níbì kan
táwọn Yorùbá wá fẹ́ kó wọn kúrò ńbẹ̀ tán wá ṣe bákan ṣe mọ̀ tán ti ń tarọ́ fúnrọ́ because pé wọ́n ti mú history kúrò nínú school èyí tán wá ní wọ́n máa dá padà tán wá ti ń sọ ìsọkúsọ nǹkan tí ò ṣẹlẹ̀. Dr. Oyefule sọ nǹkan kan pa wọ́n point to ipe àwọn tó jẹ́ àwọn cousins wa tá a ṣe relate mọ́ wọn alákẹ́tù ni o àbí ó jẹ́ kí n rántí nǹkan tán kọ́ wa torí èmi ṣe Yorùbá throughout even on to school side but mi ò wá lọ fún the after the mock mi ì lọ fún the WAEC Yorùbá because of pé irú ọjọ́ àná yẹn ẹran léyà at that point torí August ni wọ́n fi Yorùbá WAEC sí so òun kan ní mo ti ní 10 credits already A's and all that pé mi need Yorùbá bẹ́ẹ̀ yẹn but at least mo ti gba A3 ní mock and all that so tí mi ò ṣe lọ ṣe the WAEC itself gangan fún Yorùbá nìyẹn so but alákẹ́tù onísàbẹ̀ gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn báwo la ṣe tán so that kò ní jẹ́ lọ́la tó máa pàtàn pítàn fún wọn then our language wọn gbọ́dọ̀ lose language wọn bá ṣe sọ wípé a fẹ́ kán máa sọ òyìnbó àbí kán sọ èdè ìlú mi kẹ́nu wọn jáfáfá ẹnu wa àti ìrònú wa náà fáwọn ọmọ wa ó gbọ́dọ̀ jáfáfá ní Yorùbá torí mo máa ń notice difference tí àwọn ọmọ mi tẹ́ bá ní kàn sọ èdè pé sọ èdè sí mi kíní kan torí èmi máa ń sọ fún mi kúkú tiẹ̀ gbóyìnbó ìwọ̀n náà máa fi lè fẹ́ disrespect èèyàn àbí sọ nǹkan tó yẹ pé kò yẹ kẹ́nu máa sọ ṣe mọ̀ granny mi tán tọ́ ẹ̀mí wọ́n máa ń sọ pé o lè bú yàláyà anybody láì sọ pé yàláyà ẹ̀ pẹ̀lẹ́ ló bí ó lakọ so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí àwọn youth wa tán ti develop irú skills yẹn now going to other aspect Dr. Oyefule sọ̀rọ̀ humility and arrogance honesty and integrity is on my list being charismatic and charitable and hospitable at heart self-control as against compulsivity pé ìwà tí ó kàn jump ata pé bó bá ṣe wù mí ni mo ṣe lè ṣe nǹkan kan ọmọ Yorùbá ọ̀kan kì í dìde kó ní dandan òun fẹ́ hùwà báyìí ó ti ń láti ro àròjinlẹ̀ so àwọn youth wa a gbọ́dọ̀ kọ́ wọn wọ́n ṣe máa ní àròjinlẹ̀ wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní ìwà àìṣojo as in ìwà tó jẹ́ pé bravery ṣe mọ̀ courage wípé àwọn náà sọ yẹn but bravery and courage kò ń ṣe pé kéèyàn máa lọ pe rẹ̀ ní fọlọ́nṣọ́ kó wá lọ fi igi ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ so we stoop to conquer ìwà pẹ̀lẹ́ but ìwà àìṣojo àti ìwà pé a fẹ́ kó tilé wa tà ìwà wípé mi ì fẹ́ ṣe tara mi nìkan I will not have selfishness like self-centeredness they will walk away from that but they will do what will be in the communal interest we should be about altruism you know ká ṣe nǹkan tó máa dá fún ìran mi preservation of heritage mi nǹkan tí mo jogún bá tí mo ọmọ mi àwọn èèyàn tó yẹ kí n lè tún sọ wípé kí n lè mọ ibi tí mo ti wá orí ìrùn mi kì í ṣe pé ká kàn hold on to nǹkan tí ò dáa but a lè tún ṣe but ká má ta ohun ìní wa ká má jẹ́ akótilétà ọmọ àwọn youth wa a gbọ́dọ̀ kọ́ wọn bẹ́ẹ̀ yẹn so those are the things tèmi fẹ́ fi kún nǹkan tí Dr. Oyefule ti sọ ẹ ṣé. Well, thank you very much. Bàbá wa Barrister Kalabi. Yeah, ẹ ṣé púpọ̀. In addition tí mo fẹ́ fi kún ohun tí Dr. Oyefule sọ wọ́n ti analyse it very good. Àwọn èèyàn wa nísinsìnyí
pápá àwọn youth wa wọ́n ní the iron hand because the public space ti jẹ́ kí wọ́n di alápámáṣiṣẹ́. A ní láti kọ́ wọn gidigidi. But ètò máa jẹ́ kó ṣòro díẹ̀ láti kọ́ wọn náà ni àwọn nǹkan táwọn olórí wa ń ṣe tí wọ́n ń copy tí wọ́n fi ń hùwà hù tó fi jẹ́ pé tí wọ́n gan máa bad tí wọ́n gan máa difficult ó máa wà more strenuous ní ọjọ́ iwájú. Àwọn youth wa ẹ wo example governor Kogi State tó the youngest governor nígbà yẹn ẹ wo orú àrà tó dá. Ìfẹ́kùfẹ́ àti ìwàkiwà ló ń jẹ́ kí gbogbo wọn yẹn máa ṣe worse than what we have. Then tí ò bá sí olórí tó máa ṣe dáadáa tó máa illuminate tó máa hand down that discipline into our youth are difficult láti change because public space ló mold àwọn ọmọ wa nísinsìnyí. Kí ni lágbájá ṣe gbogbo àwọn ọmọ wa tó tẹ̀tí tó máa ronú mọ́tò ronú nǹkan kan gbogbo ló máa ń ronú ẹ̀ àwọn tó yẹ kó ọmọ 21 ló máa ṣògùn owó kí ló ń ṣe kí ló ń mọ̀. Tẹ́ bá wo history Singapore when they had good leader ẹ wo ohun tó hand down sí gbogbo àwọn youth wọ́n bẹ̀rẹ̀ sí ní emulate wọ́n bẹ̀rẹ̀ sí ní develop tó di pé wọ́n ti mọ̀ pé tí o bá jalè àbí tó bá ṣe ohun tí ò tọ́ you go to prison. So ó jẹ́ kí wọ́n ká wọ́n kò bẹ́ẹ̀ ní ìlú yìí kò sí bá lè ṣe kọ́ wọn bá tẹ̀ kọ́ wọn sí classroom tá à ń kọ́ wọn báyìí ni wọ́n ṣe ṣe káyọ̀ wọ́n ṣe ṣe. Ẹ rí i pé open space wa public domain wa ó máa erode wọn into bad behaviour. Nígbà tán bá rí gómìnà àbí kọmíṣánná tó ìdébẹ̀ within few months tó bẹ̀ sí ní kówó jẹ tó bẹ̀ sí ní máa kọ́lé tó bẹ̀ sí ní máa ra mọ́tò within few days tó débẹ̀. So public domain wa ó wà important láti fi ká àwọn ọmọ wa torí tó bá kọ́ wọn ní classroom tá a kọ́ wọn ní torí pé ẹni tí a bí ní ilẹ̀ Yorùbá a bí wa pẹ̀lú gbogbo Yorùbá ọmọlúwàbí ethos yẹn abínibíni ló jẹ́ fún àwa Yorùbá ṣùgbọ́n nígbà tá a bẹ̀rẹ̀ sí ní mix with other race mix with other dubious among us ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní copy tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wa wọn ò lè jẹ́ good leaders. Ṣùgbọ́n tí àwọn olórí bá lè hand down for example sì kí olórí kan kọ́ sọ pé yes tí o bá jalè you go to prison not only that wọ́n lè pààyàn gan for it. Ẹ rí i pé àwọn èèyàn wọ́n á súnra kì àwọn èèyàn á kàwé wọ́n á listen láti mọ ohun tó ń lọ wọ́n á listen láti ṣe research ṣùgbọ́n tí ò bá sí punishment tí ó fi kàn wà tí ò sí punishment tó máa punish wọn public yẹn lọ́wọ́ máa copy. Ntẹ́ bá kàn sọ fún wọn wọ́n kàn gbọ́ náà ni wọn ò ní fi hùwà hù. So to train our leadership our youth for leadership it needs to really put our foot down for our domain for our governors or those people in the high places. Otherwise àwọn ilé wọn máa copy ìwà tán bá kù lọ́wọ́ máa copy. Ìbá tó mo kàn fẹ́ fi kún náà nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé gan barrister, thank you very much. Sister Yemisi ṣé máa omi ìtara yín sìn sister mo ti pè yín o ṣé ń gbọ́ mi. Ẹ má bínú àwọn tó ti sọ̀rọ̀ àwọn bàbá mi àti sísítà mi wọ́n ti sọ gbogbo ẹ̀ wọ́n ní sọ̀rọ̀ tán mo kàn ní 1 or 2 things láti fi kún ni láti píkì nǹkan tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ. Ṣé mọ̀ pé a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àgbààgbà wa àwọn tó ń ba ayé àwọn ọmọ yẹn jẹ́ àwọn ni àwọn politicians and why tí mo ṣe sọ bẹ́ẹ̀ first of all wọ́n kó history kúrò lọ́nà gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi lè mọ̀ pé ìgbà ayé Awólọ́wọ̀ ó ní kí wọ́n educate àwọn northerners pẹ̀lú ti àwọn south and east
so that they will know the value of things. They will be educated to be able to think and reason by themselves. But àwọn northerners sọ pé tí gbogbo wọn bá kàwé, ta ló máa ṣe Mákàdé. driver wọn, ta ló máa ṣe toilet wọn, ta ló máa ṣe housemaid. Now, tó bá yẹ pé àwọn bàbá wa ń gbà yẹn wọ́n ti put foot wọn down pé now àwọn ẹranko làwọn eléyìí wọ́n ti kó ẹran mérò kán ti rọra máa work out bí a ṣe máa kúrò ní ọ̀dọ̀ àwọn ẹranko yẹn a ní bára wa níbi tá bára wa yìí. Ọlọ́run kàn sọ pé kò wà too late ló jẹ́ kí ajínsìn ta bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ẹranko làwọn ilé ìtàn kó pẹ̀lú wa yìí because ìwà wọn kò jọ bíi tẹranko. Ṣẹ́ni tó ń mu omi ibi tí tọ́ílẹ̀tì omi tí ajá wọn ń tọ̀ sí tó ń yàgbẹ́ sí tán lọ ń bù tán ń mu, ṣé àwọn àbáwọn tó ń bá màálùú sùn, àbáwọn tó máa gé orí èèyàn tán á ní aláwàkùbàrù. Reasoning wo ló wà lórí ọ̀pọ̀ ẹni tó sọrú tó ń ṣerú àwọn yẹn ti ya wèrè wọn ó yẹ kán máa check brain wọn. Wọ́n interview kan lára àwọn terrorist yẹn, ó ní tóun ò bá jẹun tí ò bá sóúnjẹ pé òun ní problem, pé ìgbà tí òun bá ti rí drug lò ló máa ní problem. So definitely these people are not human beings. So nǹkan tó fi jẹ́ pé máa ń ṣépè fún lọ Lugard àti mistress ẹ̀ nìyẹn. Àwọn èèyàn á sọ fún mi pé ẹ̀wẹ̀ ìyẹn ti pẹ́ náà, ṣé kò yẹ ká reason? Yeah, ó mi lè ò ti pẹ́, but àwọn ni genesis of our problem tán kó wa pẹ̀lú àwọn ẹranko tán fi wá ṣe business. Now, àwọn politician wọ́n wá dé, wọ́n seize opportunity yẹn, wọ́n eradicate history. So òun ló ń kọ̀ sí kí àwọn àjòkúta má mú mi kán fi máa sọ pé àwọn náà ní Ilé Ifẹ̀. Ẹ tún wo Ọ̀jájá náà, òun náà ló sọ history tí ò mọ̀ ń pẹ́. Not until tá bá kọ́kọ́ sort àwọn ọba wa out ní Yorùbá máa tó lójú. Ọba tán bá mú wá, àwọn ọba abroad tán mú wá, they don't know anything about our history. Like what my sister Tinu sọ, èmi náà ṣe Yorùbá. Ni mo ní Yorùbá ní WAEC. Gbogbo àwọn onípòpọ̀ ní sábẹ́ ọ̀ràngún ọ̀fìlà gbogbo ẹ̀ ni wọ́n kọ́ wa ń gbà yẹn. Ó sì tẹ́ bá kó ọmọ 10 jọ Nàìjíríà kó ṣàlàyé àwọn yẹn fún yín, kò lè wọn ẹyọ kan nú wọn mi rò pé lè mọ̀. Tí àwọn ọmọ tó wà ní abroad wọ́n ń kọ́ mọ́ ṣe máa sọ Yorùbá, a lè máa fi wọ́n rẹ́rìn tán bá ń sọ wọn mọ́ gbí pé wọ́n bá fẹ́ pe Gbọ́láhàn wá pé Bọ́láhàn. So a lè máa fi wọ́n rẹ́rìn, but àwọn tó wà nílùú títí wa tó ń gbé bẹ̀, tẹ́ bá bá wọn sọ̀rọ̀ orí tí wọ́n di. Tẹ́ bá sọ pé aṣọ́wó gbọ́n ni, ìyá a sọ pé ẹ kò gbọ́ Yorùbá ni, mo ní orí burúkú bá gbogbo yín. Ó wà nílùú Yorùbá, ọmọ tó bí nínú kò lè sọ Yorùbá, òun ṣèdè sí, òun sọ English sí. Ìwọ gan ò gbọ́ English, èèyàn kan sọ fún ní wọ́n fi ń kọ́ English ni náà fi máa ń sọ English sáwọn ọmọ wọn. Mo ní it might be like that, but ẹkún ọ̀la ni. Àìmọye àwọn ọmọ tó wà nílùú yìí tó ẹ pé tìtorí pé wọ́n gbọ́ Yorùbá náà sèfù ìyá wọn ní Nàìjíríà. There is a case ní London, ìyá yẹn ó ń kówó fún àbúrò ẹ̀ kó bá ń fi kọ́lé. Ó dé Nàìjíríà, ọmọ ìyá bọ̀bọ́ yẹn ò kọ́lé. Bọ̀bọ́ yẹn wá lọ rán ayákìlà, ó lọ gba ayákìlà pé kán mú kúrò ńlẹ̀. So wá sọ fẹ́ gbọ́n ẹ̀ pé ẹni tó ta ilẹ̀ yẹn fún àwọn ń lọ ilé ẹ̀, so ibẹ̀ òun ló máa gbé wa lọ. Wọ́n ti fẹ́ kọ́ tán. Nọ́ọ̀nù yìí pé ọ̀dọ̀ ayákìlà náà lọ. Wọ́n wá débẹ̀, ìyá wa cross over láti ra nǹkan lóyún títì. Ọmọ yẹn wà ńbẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá èèyàn kan ló sanwó, èèyàn kan ló sọ pé òun máa pa. Náà ó máa fi iṣẹ́ difficult kó òun ò lè pa ìyá kóun fọmọ́lẹ̀ títorí ó máa kó bá wọn. Wọn ò mọ̀ pé ọmọ ń gbọ́. Ọmọ pretend pé kò gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Bàbá ìyá ṣe cross back. Ìyá wa ló yá, ọmọ wa no mom I want ice cream, there's ice cream van there. Ìyá ni ṣé bójú ẹ̀ mo ṣe cross. Lọ́wọ́ ni mom, if you don't give it to me, I will not follow you. Ó wá ní okay, ó ní I want to go with you so that I'll be able to choose what I want. Bó ṣe cross báyìí ló ní mom, this is what your brother and that man was discussing. Ibẹ̀ náà gbàdé London padà. Ẹ wá sọ fún mi kọ́mọ yẹn má gbọ́ language yẹn, àwọn méjèèjì ti dòkú nìyẹn. Now,
nígbà tán yọ history kúrò ní school, history tó fẹ́ fi replace nísìnyí bí àwọn bàbá mi ṣe sọ ní pé àwọn làwọn ní Yorùbá land. ṣé mọ̀ pé ọba Adéolú náà ti sọ̀rọ̀ ńgbà kan pé àwọn Benin ló ní Èkó, so gbogbo wọn kàn ń ṣe rándanrandanran wọn. èmi rò pé nǹkan tá a máa ṣe ń sá máa wá àwọn historian náà tó máa counteract nǹkan tí àwọn East tún ṣe ń sìn. èmi kàn fi pé Eastern state ìlàjì wọn ò ní common sense, because tí wọ́n bá ní common sense ogun tó ń bá wọn jà ó pọ̀ ju ogun kan tó máa fọ́n fẹ́ gbà. mo mọ̀ pé bàbá wọn Àtíkù ti fẹ́ gbà tipẹ́tipẹ́ nígbà tó ti fẹ́ ṣe president prime minister kìíní. náà wọ́n tún go back on it torí pé bàbá wọn Ọ̀jájá ó lọ ń sọ̀sọ́kùsọ. Barrister ti sọ mí lẹ́nu rò pé mi ò like àwọn ọba ni, kó ṣe ọba ni mi ò like behaviour tí wọn care ń pa Yorùbá at all what they care about is their pocket. because tí irú yẹn bá jáde lẹ́nu olórí ọba, of course wọ́n ní tí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀ kéékèèké a máa gorí ẹni. báwo ni ọmọ Ìgbò tó ń fi ẹ̀pà jí bàbá ẹ̀ ni ò ṣe ní wàá máa sọ pé give me another tumbler nílẹ̀ Yorùbá? He will do it. so a ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Yorùbá gbogbo ìjà rọ́ndọ̀rọ̀dọ̀ tá à ń bára wa jà, Yorùbá nation nídìí iṣẹ́ tó pọ̀ láti ṣe. when the history go back to school, wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, because history tí ò sí yẹn ó ń fa a lot of káwọn ọmọ máa ṣe rédèrèdè kiri. gbogbo àwọn poem tá a máa ń kọ́ nígbà yẹn, kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kàkà kí n jalè máa kúkú dẹrú. gbogbo àwọn yẹn tó bá pé wọ́n ní korokoro là ń dá Ifá adití, tó bá pé ń gbà yẹn tó bá pé ó wà ńlẹ̀, àwọn ọmọ yẹn máa gbọ́. ìyá ọmọ náà máa bá wọn sọ pé má borúkọ bàbá ẹ̀ jẹ́ o, má borúkọ òun jẹ́ o, má tẹ̀ òun lójú mọ́lẹ̀ o. poem kan tó sọ yìí pé múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. ń ṣe àwọn ọmọ yìí ò fẹ́ ṣiṣẹ́. kùbánà tó máa jábọ́ ń du owó tó mọ ibi tó ti rí ló fẹ́ máa follow. àwọn tó ń lọ sí Wàsíù tó máa ju bẹ́ẹ̀lì owó tó mọ̀ pé bóyá ìyàwó wọn náà fi ṣògùn owó àbọ̀mọ́ wọn or whatever, wọ́n jí owó ni, they don't know. ibẹ̀ ni ẹ máa rí ọmọ 20 years tó ń bá mu pé ó pa girlfriend tó á ní kí ló dé tó ṣe ṣerú àní àwọn ti jìyà. ọmọ 20 years òun ti jìyà torí kò tí ì ra mọ́tò. so ó di ìgbà tí a bá mú history wa tá a mú lọ́kùnkúndùn, tá a jẹ́ kí àwọn ọmọ yẹn kí wọ́n mọ̀ pé ibi báyìí láti bẹ̀rẹ̀ o, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe o. everybody ló need owó. yes, you need money, but don't go beyond your capacity. dúró de àsìkò Ọlọ́run. when we hard working with prayer, ó pray ju kó lọ máa pààyàn lọ. so méjì tí mo fẹ́ fi kún náà nìyẹn. a need iṣẹ́ gidi láti ṣe. Thank you very much. ẹ ṣé gan. ẹ ṣé. Thank you. ìbéèrè kejì màá bẹ ọjọ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ sista Yẹmisí. eléyìí ká dáhùn ẹ̀ ṣókí torí ààrẹ ọjọ́ mú ṣolókun fún gbogbo wa nìyẹn o. ìbéèrè kejì: how do Yoruba traditions and values, e.g. respect for elders and communal decision making, affect youth leadership in self-determination efforts? Sista Yẹmisí, ṣe ti ń gbọ́ mẹ́sẹ̀jì yẹn? ẹ jẹ́ kí n tún tukà ẹ má bínú. How do Yoruba traditions and values, example, respect for elders and communal decision making, affect youth leadership in self-determination efforts? well, the way tẹ́mi ṣe rí yẹn sí ni pé ṣe mọ̀ pé wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn máa ń wò sáré. now kí àwọn youth tó fẹ́ respect àwọn elders yìí, they can see what the elders are doing. so how can they respect them? How do they respect them? well,
gbogbo wa náà ni ọmọ káàárọ̀ oòjíire a mọ̀ pé wọ́n kọ́ wa nílé pé báyìí ni ká máa ṣe sí àwọn àgbàlagbà báyìí ni ká máa ṣe sí àwọn àgbàlagbà àwọn bàbá àti ìyá wa tó kọ́ wa náà tún sọ pé àgbà tí ò bá mọ ẹran ẹ̀ láwò wọ́n máa ń mú fún ni so ó máa affect wa ó máa affect leadership á dẹ̀ affect àwọn youth because the youth might want to respect according to nǹkan tí àwọn parents wọn kọ́ wọn but when they see the way the leaders are doing ṣé mọ̀ wípé all the time la máa ń sọ ni wípé àwa la lè ní ọmọ wa ló lọ́la àwọn ọmọ yẹn náà stupid now ọmọ tó jáde university 3 years 4 years tí ò tí ì ríṣẹ́ ọ̀la wo ló ní so tell anybody bá ba sọ̀rọ̀ kó respect anybody agbọ̀n mu o pé òun ò lè respect so I don't even know how they will do that to be honest how they will respect I don't know. Okay. ẹ jẹ́ kí bóyá Barrister Kalabi question kejì yẹn ṣe gẹ̀ẹ́tẹ̀ ẹ bá wa sọ opinion tí yín náà. mo gẹ̀ẹ́tẹ̀ opinion mi ni wípé wọ́n nílé láti ń kẹ́ṣọ́ ròde ọmọ tó bá respect àwọn òbí ẹ̀ láti ilé àbáwọn tó jù lọ láti ilé kò lè respect èèyàn níta ó máa wò èèyàn níta ó máa wò bíntín ọmọ tó ti ní ìgbéraga tó ti gbé ìgbéraga wò táwọn òbí ẹ̀ sọ fún wípé báyìí ni wọ́n ṣe ń ṣe fàgbàlagbà báyìí ni wọ́n ṣe ń ṣe fàgbàlagbà tí mo bá lọ bì kan tí ọmọ kékeré kan bá fi òyìnbó kí mi ní dá lóhùn because àrífín ni èdè òyìnbó nílẹ̀ wa èdè àrífín you náà ni kò sí respect kò sí so tí ọmọ bá ń kí bàbá tó bá ń dọ̀bálẹ̀ tó kàn ń tẹ̀ tó kàn ní àìsà tí wọ́n jọ ń gbọ́wọ́ tán jọ ń ṣe àì tán jọ ń fọwọ́ lu ọwọ́ tó bá dé tàbẹ́ ló máa ṣe fàgbàlagbà kò ní sí respect so ilé la gbọ́dọ̀ ti kó ẹ̀ṣọ́ ròde ilé àwọn òbí wa ń sìnsìn ló yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa make sure pé ọmọ wọn obìnrin ń kúnlẹ̀ ọkùnrin náà ń dọ̀bálẹ̀ but culture ti wá dilute a ti fi òyìnbó dilute ẹ̀ tó fi jẹ́ pé àtẹ̀wá ọmọ Yorùbá yàtọ̀ so tọmọ kan bá tàlejò kan bá wọlé àbí tí n bá lọ sílé ọ̀rẹ́ mi kan tí n bá rí pé ọmọ ẹ̀ ò kí mi máa ní come back here kneel down or prostrate wọ́n máa ń sọ mí lórúkọ but I don't mind àwọn òbí wọn náà wọ́n á get ẹ̀ later torí pé ìgbà táwọn bá rí àwọn ọmọ mi tí wọ́n dọ̀bálẹ̀ mo rántí mo ká àwọn ọmọ mi lọ lé ní 2003 tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ tí wọ́n ń dọ̀bálẹ̀ ó yà wọ́n lẹ́nu ilé ni wọ́n ti máa kọ́ wọn tí wọ́n bá kọ́ wọn nílé wọn ò lè respect tradition wa kò lè àti value wa ò ní show rárá lára wọn kò ní show rárá àwọn òbí ni mò ń fi eléyìí bá wí if you don't teach them what they should learn what they should do outside or kọ́ ti máa ṣe láti inú ilé they won't do it outside. ẹ ṣé gan thank you very much ẹ jẹ́ kí n pe Dr. Oyefule question 2 sir. ẹ ò mí ìtara yín sir. Okay, Eshego. Yes, thank you, sir. I didn't realize I was muted. Yes. Second question, mo print SCB. How do Yoruba traditions and values, e.g., respect for communal decision, affect youth leadership in self-determination efforts? Again, that's a very, very, very important question. Very important. But the answer is going to sort itself out. What do I mean? Shirley, I'm working from an academic point of view, because it's an academic question. We can sit back and talk about it, how we are going to surely affect it. It's not as easy as it sounds. Surely, autocracy of the elders, which Tomankweni gerontocracy, Tawani lewa,
he grew up, again, if it's more history, he grew up from the age grade system. What is the age? Ẹ wo ojúde ọba ní Ìjẹ̀bú Òde. Ẹ tún ṣe, ǹjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí Iléṣà sí? Ṣé Iléṣà ti ń ṣe kíní tipẹ́ kan tó bí mi náà ti ń ṣe bọ̀ wọ́n pé tí wọ́n ní ojúde ọba Yeah. a kì í pè lójúde ọba ní Iléṣà. Kí lẹ̀ ń pè é? Tí n bá rántí màá sọ. But you do have something similar, okay? Oh yes, very similar. But if there's Exactly. anything, Yorùbá kan náà ni wà kan lè pè lórúkọ tó yàtọ̀ ni. nǹkan tó ń ṣe Yes. ní Yeah, go ahead, please. Go ahead. nǹkan tí Ìjẹ̀bú kan ṣe tí mo lè fi pé gbogbo Yorùbá lè emulate ni pé ṣe mọ̀ pé láyé ìgbà tá a máa ń kan móòlù ẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tí Japanese tán ti ń build coaster móòlù ẹ̀ shape kan náà la ṣe ń kàn improve. But what Ìjẹ̀bú has done is, look, we can have a mini stadium in front of our palace and our costume and attire gbogbo ẹ̀ wọ́n choreograph gbogbo ẹ̀ tó yẹ pé ó wà okay, which I think all of us. I was telling ìyàwó mi pé it's not unique to you. But it used to be Ajíṣebí Ọ̀yọ́ là rí ẹnìkan Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan, especially fìlà elétí ajá nǹkan kan yẹn. It's well known to the Ọ̀yọ́ side of the Yoruba, but the way Ìjẹ̀bú package it, ó wà more colourful. Tí wọ́n dẹ̀ ṣe pẹ̀lú different ẹgbẹ́ tí wọ́n ṣe ń sìn yìí, ó present ó máa jẹ́ kórè èèyàn o. Exactly. Ìwúde làwa ń pè ìwúde ọba. Ìwúde, very good. Basically the same thing. Wọ́n ṣe ní pẹ̀lú Rẹ́mọ also. Àwọn náà ń pè lójúde ọba. But each ìbáwọn kò jẹ́ ìwúde, ìbáwọn kò jẹ́ ojúde ọba ní pẹ̀lú Rẹ́mọ or ojúde ọba ní Ìjẹ̀bú Òde, they all rely on the same concept, and that is the age grade system. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní Ìjẹ̀bú máa ń pè. So people who are about Barrister Talabi, you may be able to help me more here. Me mo bóyá 3 or 5 year age difference of man fi yàn sí ẹgbẹ́ age grade. You see, age grade here, very important fún wa. That's what our culture is based on. It built around that culture. So ọmọ 40 years old kò kàn lè lọ fi ọwọ́ rẹ́ bàbá 60 ní mú. It's on Yoruba like. You don't do that in Yoruba land. But question even though àti mọ̀ sí ní pé ẹjọ́ mi á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mouse mi. Okay. Now, wow. Am I bínú? I'm having a technological lapse. My mouse refused to. Okay, it's back on now. Okay, so age grade system yẹn la máa ń lò nílé. Ìgbà tí Yorùbá dẹ̀ wá sọ pé ẹ má rò pé nítorí pé any age advantage over the youth, so nítorí náà ẹ máa wà autocratic towards them. Ẹgbẹ́ rọra ṣe. You see, we are a very smart set of people. A ti ṣe àwọn code of conduct. A dẹ̀ ti ní àwọn nǹkan láti fi counter it so that there will be equilibrium within the system. Ìyẹn náà tó máa ń sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tí àgbà ń kọ́ kó wọ́. So those are direct answers to the autocracy of the old age. Bàbá mọ̀ pẹ́pẹ́ 80 o, bẹ́ẹ̀ má gbàgbé owó ọmọdé ò tó pẹpẹ ò tàbí owó kìngbé o, ẹ̀rọ àṣẹ local council chairman, that 40-year-old man tí ẹ̀ bá argue. So you see that equilibrium is built into our system. Now,
This question is internet wọn ò dáa. ó dà pé Nàìjíríà náà wà. ó fluctuate ó ṣèmi náà the last 2-3 náà times so. tẹ̀rí Barrister. Tàlàbí gbòòrùn yín wọ́n sá lọ sí sáré mi. Yeah. Okay. Ṣé mo ṣe ní floor? Bẹ́ẹ̀ ni sà. Kíní yẹn ó ń freeze and in and out ni sà. Okay. Any floor sà. Internet yín freeze in and out so. Oh, I see. Bóyá internet Ìjẹ̀bú leléyìí ni. Mo ti sọ fún wọn pé Ìjẹ̀bú lẹ́wà. Oh my gosh. Ẹ má bínú. Tẹ́ ẹ bá gbọ́ mi, I'll be happy to repeat nǹkan tí mo sọ because this is very, very important. No, a gbọ́ yín but kò flow bó ṣe yẹ kó ṣẹlẹ̀. I see. But we understand your gist a lot. Following me. Okay, ṣé gan-an, Barrister. So, nǹkan tó ṣẹlẹ̀ gan-an nìyẹn. Àti ní answer for this nǹkan bí yóò bá ti lè think ahead ni pé wọ́n ti ṣe òfin pé gerontocracy la máa lò. Ẹni bá dàgbà jù ló máa jẹ́ baálẹ̀. Ẹni bá dàgbà jù ló máa fi ṣe olórí. Àmọ́ ẹ má gbàgbé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ o tí a gbé ọwọ́ kéde o. So ìwọ bàbá 80, don't be so autocratic kò ní pé gbogbo nǹkan tí ọmọ 40 sọ ò count. So we have those things within our system. So our culture itself, pé ọmọdé gbọ́dọ̀ wà servile to elders láti show respect. You can be respectful towards your elder, your ọmọdé, without being servile. We can still keep opinion. Lára nǹkan tá a lè gbọ́dọ̀ kọ́ ọmọlúwàbí láti ṣe gan-an nìyẹn. Ọmọdé ni ẹ́ ju ẹgbẹ́ bàbá ẹ̀ ní gbogbo wọn. You must know how to talk to them. Tẹ́ bá wà ní communal meeting. You have a meeting, you have to know how to talk to your elders. Kì í ṣe pé kó acquiesce sí wọn. Kò mí gbọ́dọ̀ ní yes, my elders, gbogbo nǹkan tẹ́ sọ ló correct. But tí elder bá wrong ńkọ́? Is the child supposed to do as the elder said, even when the elder is wrong? We need to teach our children how to disagree without being disagreeable to the elders. So I think Mara Fijoku Mbeye Barrister. So, but that's a very important question you asked, and we need to ask that question over and over and over again at different on different platforms. Nítorí kíni, our culture changes. Culture of the culture of 1970, kọ́lá ń lò lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà ní 2025. Ó ti yàtọ̀. So we need to be cognizant of the fact there's a natural dynamism to a culture. Culture might evolve, kò wà static. Ó wà dynamic, ó move ni. Lè ní pé bó ti ń ṣe lẹ́kọ̀ọ́ 1940 la máa ṣe lénìí. No, you can't do that. Okay, case in point, I'm going to say this, Kinto drop. Mo ka ìwé kan báyìí, and I think I did say it here also once. Mo ka ìwé kan to describe Ekiti as highly muscular, swart, well-built people, but of low intellect. Wallahi, I was sick all day long. Because when I was ẹ ṣé Dr. Oyefule, Ọlọ́run á wà pẹ̀lú yín, Èdùmàrè á wà pẹ̀lú yín. Okay, Mr. Kọ́ládé, ẹ ṣe music in London yẹn àbíta ni. I'm telling you, I was sick. That's a misnomer. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni yẹn? Ẹni tó kọ̀wé yẹn sà. Òyìnbó wèrè kan ló kọ náà. Ẹni tó kọ̀ yẹn it makes sense. It makes sense. And I will he lacks understanding. Ṣẹ́rí ẹni tó kọ̀wé yẹn sà, ó nídìí láti wá sọ́fíìsì yín, ọpọlọ ẹ ti dàrú.
He lacks a máa ṣe brain surgery understanding. àdẹ nílò anesthesia ẹ má wọlé a ṣe I brain know. surgery. Mi rò pé bóyá No, àwọn ẹlòmíì you ló have to fẹ́ sọ, listen to bóyá me. àràn mi ló fẹ́ sọ. Ó tí Èkìtì ló ń sọ. Kò tí ẹ Fúlàní ló fẹ́ ṣèyàn sọ sà ó ìran ṣe Yorùbá ló mistake. Ẹ tiẹ̀ máa yẹ kó gbọ́ sọ. ìyẹn farabalẹ̀ ẹ gbọ́ dáadáa ni. Excuse sir, ẹ Ìgbà wà tó ń bring specific sir. Dr. Oyefule ẹ wà specific bóyá Òsì Èkìtì ni o àbí Ẹ̀sìn Ìkọ̀lé Èkìtì Èkìtì. ló Òsì It Èkìtì really àwọn doesn't ọmọ. matter. Not Mr. Kọ́ládé Yoruba wọ́n bá people. mi choose ẹ finish ìwọ̀n bẹ̀rẹ̀ rárá. Dr. Oyefule. But I'll tell you, the first Ekiti man, boy, tó ṣe school sat tó ń ṣe HSC tó lọ sí England, ó nìkan ló gba first class ní Cambridge that year ní department ẹ̀. Wọ́n ní pé bí àwọn tó ní pé dumb and stupid lélẹ́yìí, how come this one kí ló tí ò gba third class or kó gba regular pass? Wọ́n á tún lọ kó méjì wá sí Oxford, àwọn méjèèjì náà gba first class. Tàbí ẹ rò pé gbàtà Akíntọ́lá ní pé tó o bá di ìwé Èkìtì yóò kà ọ́, ẹ rò pé fi ń ṣeré ni. Our most intelligent people in Yoruba, well, all of us are equally intelligent. Yes. But you have people who are just specially gifted, and Ekitis are gifted. Ẹ bá mi sọ fún But Mr. once Kọ́ládé o. Wọ́n gbọ́ dáadáa. Ogun State Abẹ́òkúta ló ń la Fúlàní gbogbo ni Yorùbá wọ́n. lójú o. Let's Ojú wọn fọ́ in mind tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. N kò mọ̀ yẹn o. your I banters said, Ẹ̀jẹ̀ have tó in láwọn mind. lójú o. Àwa ní Fúlàní ni ìlàjú wọ́n. ọ̀dọ́ wa Mr. lọ́la Mr. Kolade, Mr. Kolade, the way we dress will determine the way we'll be addressed. Others will be watching this video, Exactly. so we can limit our banters. Because on our the flow, yes, nǹkan tó wà níbí yìí is worthy of the caliber of the people that are giving it out. So we want to banter a little bit, then move on, please. Yeah, no, we get on very well on this platform, so I'm happy to chip in whatever I can But chip in. So I'm looking at the viewers. I don't think there's any problem with all those banters. No problem. That Oh, yeah. shows uniformity. We don't have problems. We're just being Yeah, mindful okay, thank you. of our audience afterwards. Thank you. Go on, Mr. okay, ẹ ṣé. Thank Dr. you. Oyefule. I spend hours, mi gbẹ́dọ̀ parọ́ fún yín, days, months, years thinking about that question. Báwo ni cousin mi Jídé Iyọ̀ọ́lá from Ìjẹ̀rò Èkìtì, one of the most intelligent man tí mo ever pàdé, báwo ni wọ́n ti ní pé squat looking, Brian Jídé dẹ̀ wà squat lóòótọ́, ó wà bọ̀ school and tó pọ̀ máa ń jẹ iṣu. But how can you call him unintelligent? So mo ti wọ́n gbà yẹn, and I was only 16 years old. 15 years old, away 50. No, I couldn't be. I was either 13 or 14 in Batimoka. So from that point, Nimefla, because Brajide was an example, smarter than anybody, answer from intelligent. I share got to share for you to know. Nipe Ekiti, woman were differential towards their elders. Brajide àtàbúrò wọn ọ̀gá mi làbúrò máa ń pè wọn ọ̀gá mi with a bow. So after the 1892 war ní Ìjẹ̀bú Òde, Ìmàgbọ̀n war, tí àwọn Ìgbò make inroad, ẹ máa gbọ́, you must learn history. Tá a bá learn history, we're done for. Ìgbà tó Ìgbò make inroad, jẹ́ pé 1894, November 1894, Tomba Aláàfin jà lọ́yọ̀ọ́. So they made an inroad from down south into Ọ̀yọ́. At that time, àwọn Èkìtì wá gbọ́ pé àwọn aláwọ̀ funfun kan wà ń bẹ̀ tán defeat Ìjẹ̀bú. Gbogbo kọ́ ni pé irọ́ ni, because Ìjẹ̀bú were undefeatable. But they whooped us pẹ̀lú machine gun wọn. So wọ́n á gbọ́ pé àwọn aláwọ̀ funfun, àwọn bí àfin jàjàtì tí wọ́n tó èèyàn tó ẹranko, wọ́n máa ti defeat Ìjẹ̀bú. Wọ́n máa ti lọ bá Aláàfin jà ní November 1894, tó yẹ pé wọ́n shoot Aláàfin ní Aláàfin gbẹ́dọ̀ sá lọ. Ekiti, who has been groomed to respect authority. So ìgbà tó Ìgbò dẹ̀ dé, àwọn colonial officers, tó ń kó wá síbi àwọn district officers, the respect they will have given to any authority is what they gave to the white folks. And the white folks mistook that respect by stupidity.
One of them, but people who are actually their own intellectual superior, like one person stupid. So that's how it is. So, what in Shelekiti in 1894, 95, 96, yeah, lè ṣe mọ́ sí that respect for elders, pé nǹkan tí authority sọ la gbọ́dọ̀ ṣe, nǹkan tí elder bá sọ la gbọ́dọ̀ ṣe. We cannot do that. Me, ní pé ká ṣe bí àwọn ọmọ tó ní respect in sìn o. So that's going from one extreme to another extreme. We need to I want to find the nature itself, whether we like it or not. Nature will find that middle point for us. So, but our town observe from a distance. Let's be able to understand what we're seeing. The autocracy of elders, the liberalization of the age grade system, won't share the continuous liberty sorrow. But again, let's still teach our children the fact that the Yoruba always respect their elders. And of course, we elders, or you elders, must not mistreat the children. Don't do that. So I just thought I should go beyond the scope of what you're saying. It's very important to add that to our point. Barrister. Thank you very much. Dádì ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni tó kọ̀wé yẹn ìgbà tó ń kọ páàtì ibi tó ń kọ yẹn kò rántí lo oògùn ẹ̀. Mo agree. Wẹ́rẹ́ ní ìwé ọmọ tíṣà sọ wá sọ́dọ̀ wa. Wọ́n kàn sọ̀sọ̀ kí sọ ń pa ọ́. Yeah, ẹ ṣé barrister ẹ ṣé. Sherry doctor, not only that, mo mọ̀ pé most of us will know this too, but tó yẹ pé mọ́mí Sandra Pópóọlá wà ní being someone tó ń ṣe international relations, àwọn náà wọ́n á tún kí mi lẹ́yìn fún kinní yìí. The major reason tó ṣẹlẹ̀ tí ẹni yẹn fi reason and concluded the way they did in that book and tó ti fi channel ìwé towards that ni pé wọn nígbà yẹn international relations ò gbóná ṣẹrí nísìn even State Department níbí báyìí mi ò ṣiṣẹ́ fún wọn rí o, but having been in that sphere mo mọ̀ wípé tí wọ́n bá máa sọ pé wọ́n bá máa post wọn outside bẹ́ẹ̀ yẹn wọ́n ti máa ń fún wọn ní cultural sensitivity information. Wọ́n ti máa ń sọ fún yàn pé the fact pé tó bá wà nílùú kan tó bá rí tí ò wojú ẹ̀ tó ń bá ẹnìyẹn sọ̀rọ̀ kò mí ìpò ń parọ́ o, because òyìnbó wọ́n ní look at me, look at my face and repeat that thing. Àwọn culture tí wọ́n nìyẹn tó bá ń sọ̀rọ̀ tó bá wojú wọn ó lè máa parọ́ but data orange man irú ẹ̀ pọ̀ jù á wojú ẹ̀ á tún repeating tó sọ kò ní tẹ̀mọ̀. So but irú àwa Yorùbá a máa ń sọ wọ́n á máa sọ pé ṣó gbéná rù ni àbò gbéná bojú ẹkùn olóró ó bọ́n mọ̀nkí láti wo ojú bàbá ẹ̀ àbí màmá ẹ̀ nígbà yẹn growing up pé màmá ẹ̀ sọ nǹkan kan fún ẹ ó wá fẹ́ ní mọ́mì kì í ṣe bẹ́ẹ̀ ìwọ kọ́ ló máa gbójú yẹn wálẹ̀ wọ́n á ti gbá ẹ wálẹ̀. So the cultural sensitivity yẹn ẹni yẹn ò ní ìmọ̀ yẹn nígbà tó lọ Èkìtì tó lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kò understand where Èkìtì people are coming from. Èyí tẹ́ sọ pé wọ́n máa ń sọ pé ọ̀gá sí ẹ̀gbọ́n àbí anybody yẹn àwọn ò understand ẹ̀ bẹ́ẹ̀ because kò sí kankan nu Yorùbá people tó jẹ́ Yorùbá ethnic group tí characteristics yẹn àbí characterization tó ṣe yẹn tó fit kò sí. So but mi ò ní fẹ́ belabor question yẹn gbogbo nǹkan tẹ́ ẹ sọ Dr. Oyefule èmi summarize ẹ into 3 things mo categorize ẹ sí nǹkan mẹ́ta ẹ̀yin wá fi ìkẹrin kún nínú gbogbo explanation yìí kí ni mo dẹ̀ ṣe sọ in answering the question ni pé how do Yoruba traditions and values, example respect for elders and communal decision making,
impact ni mo fi kọ́ fúnra mi or enables youth leadership in self-determination efforts. Affect lẹ sọ but èmi fi mo synonymous mo lo impact and enables. So mo wá kọ pé adherence to ọmọlúàbí's elders. We know what they need. We know bọ́n ṣe máa ń bá wa sọ̀rọ̀. A mọ nǹkan tó ń kọ́ wa pé àgbàlagbà ẹ máa gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu. In as much as tẹ sọ bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe wípé kí n wá kẹ máa autocratically sọ̀rọ̀ fún mi àbí kẹ má gbọ́ ti tèmi. Òun ni Dr. Oyefule náà fi sí. And then the culture of pé self-control káwọn àgbàlagbà wa yẹn náà kán nìyẹn fún wọn, kán dẹ̀ jẹ́ kí ọmọdé kán gbọ́rọ̀ tọmọdé náà because ọmọdé lọ́gbọ́n àgbàlagbà lọ́gbọ́n la fi dá Ilẹ̀ Ifẹ̀. So mo tún wá sọ pé adherence to the culture and the customs is still the same thing pieces but Dr. Oyefule ti explain ẹ̀. Mi ní fẹ́ bí labour wa. Mo wá ní cooperative and collaborative efforts. Àgbàlagbà àtọmọdé, our wisdom come together a fi jẹ́ kí a lè ṣe progress for our community. Nǹkan tí mo kọ nìyẹn. But èyí tẹ́ ẹ sọ pé bó ṣe máa present pé ọmọdé o ọ̀rọ̀ tèmi lélẹ́yìí náà but the mannerism, the method and the mode of communication wa, the presentation, nǹkan tá a máa sọ, the resolve, ṣe mọ̀. Bàbá sọ pé báyìí, dádì, báyìí kọ́ la ṣe máa ṣe o. Ẹ jẹ́ ká tún wò ó níbi báyìí because bẹ́ẹ̀ ṣe sọ kò sí culture tó bá wà stagnant. Ìlú yẹn ò kí ń progress. Wọ́n ní ìlọsíwájú. Wọ́n ní nǹkan tuntun. Èèyàn ò dẹ̀ lè bá ṣe ń gba èèyàn mọ́ra ní Yorùbá land. A ní lè gba èèyàn mọ́ra but bá ṣe wá ń gba èèyàn mọ́ra yẹn a ní ṣe nǹkan tó fi kó bá wa ní ẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So youth, we now have to make good use of the good of our values to help our resolve, to get us progressively and not to bind us into being subservient or being enslaved into any other culture or any other adult or anybody. So bẹ́ẹ̀mi ṣe kọ́ nìyẹn and mi ò ní nǹkan kan tí mo fẹ́ fi kún mọ́. Ẹ ṣé. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé. Barrister Talabi, ṣé mi ò mọ̀ bóyá ti dé pẹ̀lú second question yẹn? Mo ti sọ̀rọ̀ lórí. Mr. Kọ́ládé, ẹ máa múra sílẹ̀ o, mo kàn fẹ́ sáré ṣe interlude. Mo fẹ́ ká reflect and àwọn tó bá máa wo. Múra sílẹ̀ fún kí ni? Ọ̀rọ̀ àṣàkóso ọ̀rọ̀ ìkówójọ. But before that, mo fẹ́ sáré play video kan. Ká tún rán àwọn èèyàn wa tó bá wo fídíò létí irú èèyàn tá a jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé. Àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o, ìfura lóògùn àgbà, pásá òfura pásá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó, ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́ ọmọ Yorùbá, ikú tó mọ̀ pọ́njú gbà ẹni òwe ló ń pa fún ni, ẹ dìde tẹ̀sán, ẹ dìde tọlọ́gun, ẹ jígìrì, ìgbàgbọ́ ògbámọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà, ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn, àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́, ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa, ká dira wa lámùrè, ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́, bàbá rìn jìnnà dáadáa, akànbi tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyé jẹun, bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè, kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú, ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa, gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o, nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn, igi
igi gogoro má sì gbomi lójú àtòkèrè láti wò ó ọmọ Oòduà ó lè òní jà wá bẹ́ẹ̀ lógun òní kọ́ wa lẹ́rù lọ́wọ́ kẹkùlé ó gbọ́ kó sọ fún toko kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí nínú ewu nílùú wà o gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa ó ti yá o ọmọ Yorùbá omi gbọ́dọ̀ ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké ẹjẹ́ jígìrì káwá wọ̀rọ̀ kọ̀ fi sàdá kó tó pẹ́ o àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò dodidi Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ Odù tó dá ìwà. ẹ ṣé gan Mr. Kọ́ládé ó yẹ jẹ́ bá wa ṣe ètò ìṣúná. Thank you, sir. ẹ káàsán ẹ káàárọ̀ ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà a dúpẹ́ pé Ọlọ́run tún jẹ́ ká rí èní o nǹkan tí mo fẹ́ sọ ni pé a nídìí ìrànlọ́wọ́ yín ẹ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tẹ́ ti ṣe sẹ́yìn èyí tẹ́ tún máa ṣe tó bá tún yá Ọlọ́run á fún yín ní ìmọ̀ àti òye láti rí gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe bẹ́ ṣe ń wò wá tí à ń rí yín tínú wa ń dùn bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ kẹ́ máa fún wa ní lóòrèkóòrè kẹ́ máa ràn wá lọ́wọ́ pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá fi sí yín lápò àwọn tó ń dáwó ẹ jọ̀ọ́ ẹ má ṣe ìrẹ̀wẹ̀sì o ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ nítorí owó tó ń wọlé nísìnyí àfi téèyàn bá máa parọ́ ni owó tó ń wọlé nísìnyí kò tó owó tó ń wọlé nígbà tí à ń ṣe ìjàgbara ẹ ní ọdún 2021 2022 iye tá à ń rí nísìnyí kò ju ká dá ká ṣe kò tiẹ̀ ń ṣe ìdá mẹ́rin ká ní pé ìdá kan nù ìdá mẹ́wàá ká ní pé 10% là ń rí nísìnyí a dẹ̀ nídìí owó láti fi ṣe so many things ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o so Ọlọ́run àbùsí Èdùmàrè Ọlọ́run á pèsè fún yín ibi tí ò tó Ọlọ́run á fi kún ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o a nídìí owó yín a dẹ̀ nídìí ìrànlọ́wọ́ yín a dẹ̀ nídìí pé ká pe àwọn èèyàn kó máa wá sórí ìkànnì yìí because bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ẹ̀ a mọ̀ pé àwọn èèyàn lọ síbi kan bóyá olùdé wà nǹkan bẹ́ẹ̀ anybody tẹ́ bá mọ̀ tí kò bá ń wá déédéé ẹ jọ̀ọ́ ẹ bá wa pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mọ báwa ṣe rí níbi báyìí pẹ̀lú ọ̀rọ̀ olówó dé pé a kì í ṣe owó báṣubàṣu so ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ Barrister Ògèdèngbé máa fi ibi tẹ́ máa fi owó sí lórí ìkànnì wọ́n máa gbé síbẹ̀ ẹ jọ̀ọ́ bó jẹ́ $30 ni àwọn tó sanwó lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá a dúpẹ́ o ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń rò pé bóyá ní ọ̀sẹ̀ yìí ẹ máa fún wa lówó ẹ jọ̀ọ́ tẹ́ bá ti wà lórí ibi tẹ́ ti ń jẹun ẹ jọ̀ọ́ ẹ rántí wa o Ọlọ́run á pèsè fún yín o thank you very much. Thank you very much Mr. Kọ́ládé ọ̀rọ̀ láti gbọ́ yẹn o gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọ láti kí n ṣòwò báṣubàṣu we know the importance of òfin a lè mọ ìdí téèyàn kì í fi ṣe ọ̀dàlẹ̀ ẹni tó bá ṣòwò báṣubàṣu láàrin wa tí ò bá tètè ṣe àwa fúnra wa la máa pọlọ́pàá sí it is the way it is and it's what we believe so à ń ṣòwò báṣubàṣu so tí ẹnikẹ́ni ìròyìn ẹrù burúkú tẹ̀ ní wọnú àwọn èèyàn wa bọ́n tó bá ti wọnú ẹ̀ tí ò yíwà padà nílùú táwa ń gbé tọmọ èèyàn bá commit offence wọ́n máa ń tẹ̀lé wọ police station pé ọmọ mi ló ṣe lágbájá o wọ́n á fà á lọ́lọ́pàá lọ́wọ́ wọ́n á support ẹ̀ throughout imprisonment ẹ̀ ṣé mo parọ́ ní sísá yẹmi sí. Not at all. wọ́n ṣe é ṣe nìyẹn so think twice. If you've done or you're thinking bóyá wọ́n fi wà lọ́wọ́ ẹ̀ fún ẹgbẹ́ tó wà àbí ibi tó ti wà tètè dá padà o thank you ẹ ṣé gan ẹ jẹ́ kí n bọ́ sórí ìbéèrè kẹta ṣojú ti pé ojú ti pé ó láyé pé ojú tèmi gangan ni ẹ jọ̀ọ́ ẹ má bínú ìbéèrè kẹta sísá èmi sí ọ̀dọ̀ yín mo ti máa bẹ̀rẹ̀ lé. Wọ́n ní how can Yoruba elders and traditional institutions support or mentor young people
in this effort without controlling them? Okay. We have different ways téèyàn fi lè help àwọn ọ̀dọ́ wa ń sìn. A máa jẹ́ kí wọ́n mọ̀ nípa history because tí wọ́n bá ayé ọ̀làjú la wà. And àwọn nǹkan kan dẹ̀ ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa tó yẹ pé tí wọ́n bá rí nǹkan kan lórí internet, cleverness náà ni mo lè pé, but they're doing it in a wrong way. Like nílùú yìí, wọ́n máa ń wọ mini. Táwọn ọmọ tiwa bá máa wọ̀, wọ́n SS náà máa fi ṣe. The reason being náà ni pé a kàn ń sọ pé bóyá àwọn ọmọ yẹn wọn gbọ́ràn mọ́ wọn ṣe kìnnìkan. Owó ibi tí ò bá ti sí owó tí poverty bá ti wà, irú nǹkan bẹ́ẹ̀ yẹn a gbọ́dọ̀ máa expect ẹ̀. Because ìgbà tó yẹ pé ọmọ ló lọ ń ṣe olóṣó tó ń ṣe hookup tó ń kówó wálé, ìyá mọ right thing to ṣe láti ṣe fáwọn ọmọ náà. Ó mọ láti correct àwọn ọmọ ẹ̀, bẹ́ẹ̀ agbára ẹ̀ ò gbé tìtorí pé ọmọ ló máa sanwó ilé, ọmọ ló máa ro oúnjẹ. Tọmọ bá rẹ̀ sọ fún wọn pé ẹ̀yin ló yẹ kẹ́ máa tọ́jú mi, èmi mò ń tọ́jú yín, ẹ má bá mi sọ irú nǹkan bẹ́ẹ̀ tí mi bá ṣe kí ni báwo la ṣe fẹ́ jẹun, ọwọ́ ìyá máa bọ́. So àwọn bàbá wa yẹn náà àti ìyá wa náà gbọ́dọ̀ take control of àwọn ọmọ wọn. Kọ́ máa fún wọn ní gbogbo àwọn poem yẹn, kò sí nǹkan téèyàn fẹ́ fò lè ṣe. Because ẹni tó bá irú history àwọn tí wọ́n pa sí Babish, kọ́ máa jẹ́ kọ́ mọ gbogbo irú àwọn history. Bí wọ́n tó wáyé pé wọ́n ṣì wà ní school, gbogbo history yẹn ló máa wà ní etí wọn, náà máa sọ fún wọn tó fi jẹ́ wípé wọn ò ní ṣe mistake láti lọ máa jalè àbí láti lọ máa pa èèyàn títorí pé wọ́n fẹ́ owó. So àwọn parents wa yẹn náà ni a máa rán sí wọn. Because tí ìdí bá bàjẹ́ tó nídìí ló máa ń dà. If they can correct their children to make them a better person tomorrow, then things will work well for everybody, not only for that family. Because gbogbo àwọn ọmọ tó lọ ń jalè tó lọ ń kidnap yìí, ìyẹn ogún ọdún máa ń jóyàn lọ́wọ́. They can do it for some time. Tó bá yá nemesis ó máa call on them. Tó bá ti rí wọn mú, then wọ́n á máa wò bí olè inú rèké. So a ti mọ̀ pé in government side wọ́n ti fail. Because àwọn politicians àwọn ń ṣe good example fún wọn. So ọlọ́mọ ló dẹ̀ máa kìlọ̀ fọ́mọ ẹ pé gbogbo nǹkan tó ń dán kọ́ ní wúrà o. Báyìí náà ṣe ń ṣe lé ayé àtijọ́ dẹ̀ work well for everybody. Ẹni sùúrù ó dáa, ó lè ṣe òkúta jìnnà, you will be prosper. You don't need to go into armed robbery side àbí kidnapping side. Tí àwọn ọmọ yẹn bá dẹ̀ ń gbọ́ gbogbo yẹn kọ́ máa fi kọ orin sí wọn létí all the time, they will listen and they will do better thing than all what they're doing. So because tí àwọn ọmọ yẹn ìmí inú wọn gan tó jẹ́ pé kò tiẹ̀ wá ní pé bóyá ó fẹ́ lọ jalè bẹ̀ tá a máa mu oríṣiríṣi oògùn olóró, a máa ṣe bí awádìí ya wèrè, a máa ṣe bí dìdìrín ní títì. Owó gbogbo wàhálà tí ìyá yẹn dẹ̀ ti ṣe àti bàbá ti ṣe, ó ti ń já sásán díẹ̀díẹ̀ nìyẹn. So àwọn òbí àti àwọn àgbà wa náà máa correct wọn. Ní ayé àtijọ́, wọ́n sọ pé ojú kan ló máa ń bímọ, gbogbo ojú ló máa ń tọ́. We will not even leave it only for the parents. Tá a bá jẹ́ aládùúgbò, tá a dẹ̀ rí pé ọmọ yẹn ń hùwà tí ò dáa, we can call their parents sáyé àkíyèsí. Ẹ tọ́jú ọmọ yìí ọ̀la yín rèé nǹkan. Because àwọn tó yẹ kán ṣe fún wa bíi school, olórí ń dorí ẹ̀ mú ni. Because sínsìn tí ọmọ kan bá délé tó bá ní tíṣà náà òun, mi ò condone kan máa nà wọ́n o, because nínà tán nà wọ́n, wọn ò nà wọ́n with love. Àwọn parents wa tán nà wọ́n nà wá with love. They were correcting us and they will beat us pé ó yẹ kó ṣe yẹn. A dẹ̀ máa understand. But sínsìn, the rate tí àwọn tíṣà fi máa nà ọmọ, wọn á nà ọmọ gbogbo ara ẹ̀ máa ṣí. Ìyẹn is not with love. Àwọn tíṣà máa nà wá, ẹ̀rù máa ń bà wá
nígbà táwọn wà ń kékeré pé àwọn tíṣà ò gbọ́dọ̀ report wa fún ìyá wa àbí fún bàbá wa, we will be in trouble. So we respect them. Àdẹ̀ní ṣe nǹkan tí ò dáa tán fi máa rí wa mú lọ máa fẹjọ́ wa sùn. So èmi believe wípé our elders have a lot of work to do, not only for their own direct children, but for the other youth. Kán lè good example to start with. Kó má yẹ pé gbogbo ẹ̀ owó ni. Like tẹ́ bá báyàn kan sọ̀rọ̀ Yorùbá nation sí wọn máa sọ pé ẹ̀yin tó jẹ́ pé ìjà lè máa ń bára yín jà àti tẹ́ tó máa ń kó gbogbo owó jẹ. So youth wo ló fẹ́ gbọ́ ẹ̀ tó fẹ́ dúró tì wá? So mo pray pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́. A lè dá ṣe, Ọlọ́run máa sọ bá ṣe máa ṣe fún wa. Thank you very much. Sister Tinu, I will read the question over. Mo ní question yẹn lọ́wọ́ ẹ You ṣe. have the question. Okay, can you Yeah, please? and Thank ó you. dẹ̀ yé mi. Okay. Question yẹn wọ́n sọ pé báwo ni àwọn àgbàlagbà Yorùbá àtàwọn traditional institutions wa tó ṣe máa support àbí láti mentor young people in the efforts towards pé kí society wa lè wà progressive without having to control them. And I will say pé nínú ọ̀rọ̀ díẹ̀ tá a ti sọ ní question number 2, especially alluding to nǹkan tí Dr. Oyefule sọ, wọ́n ti bá wa flesh a lot of things nípa pé bí àgbàlagbà ṣe máa help to nurture, to educate and to expose the young people sí nǹkan tó yẹ ká mọ̀. I'm still a youth too. So without controlling them, present it to them in the sense pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o nígbà ìwáṣẹ̀ o, ṣùgbọ́n ẹ̀yin lẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní òde ìsìn, báwo la ṣe lè ṣe. Put it together. Mo kọ́ fúnra mi wípé àgbàlagbà àti traditional institutions ó yẹ ká mọ̀ wípé láti support and mentor the children, number 1, we have to know the communal needs. Kí ni nǹkan táwọn ọ̀dọ́ yìí ń fẹ́? Kí ni lágbègbè mi? Ẹ jẹ́ kí n ṣe example. À ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ojúde ọba àti kinní kan ọdún táwọn Ìjẹ̀ṣà náà máa ń ṣe nǹkan kan. Mo mọ̀ wípé gbogbo Yorùbá land ló ní one type of festival or the other tó dàbí kinní yẹn, èyí tẹ̀sán yìí, tójúde ọba. Just as àwa láwẹ́, November a máa ṣe Awẹ́ Day. And Awẹ́ Day yẹn ẹgbẹgbẹ́ and everybody àwọn máa forí gbára wọn ní aṣọ oríṣiríṣi náà ni aṣọ náà ń ró náà máa wọ̀, wòran aṣọ ẹlòmíì náà ni. But the way the Ijebus are doing it, wọ́n take it to a very different level. Now láwẹ̀ wa yẹn ká wá fẹ́ ṣe, àwa ní àwọn youth tí àgbàlagbà àti the institution tó gbọ́dọ̀ mentor or support, tá a dẹ̀ mọ̀ wípé a fẹ́ impose on them or being autocratic towards them. Kí la máa ṣe? We need àgbàlagbà wa, they need to understand nǹkan tí àwọn ọ̀dọ́ tó wà ní Awẹ́ yìí àbí lágbègbè yìí nǹkan tí wọ́n nílò. Kí ló jẹ wá lógún ní agbègbè wa fún àwọn ọ̀dọ́ wa is number 1 thing tán gbọ́dọ̀ understudy. Báwo náà ṣe fẹ́ understudy ẹ̀? They need to call these youth, and having even seen them, they need to talk to them. We need to know where they are coming from. Kí ló interest ìwọ? Kí ló fẹ́ ṣe? Kí ni needs wa? And too many times àwọn ẹlòmíì ní diaspora wọ́n máa sọ pé okay ẹ lọ bá fún wọn ní ìrẹsì, just as bí àwọn olóṣèlú ṣe ń ṣe kiri. Tán bá ní nǹkan kan ṣẹlẹ̀ wọ́n lè náà ń pààyàn kan bì kan sìn tó yẹ kó jẹ́ pé security ni wàhálà wọn níbẹ̀ tó yẹ kẹ́ help wọn pẹ̀lú. Ẹ máa ní a gbé indomie 10 wá, a gbé ìrẹsì wá. Ìyẹn kọ́ la need. Round pegs into round holes and square pegs into square holes ló yẹ ká ṣe. Ṣó ti yé yín? So that is one aspect. Communal needs, engaging the youth, talking to them. Then
òun lẹ fi lè máa nǹkan irú nǹkan tán bá fẹ́ ṣe ìgbà yẹn ni àgbàlagbà náà lè ṣe lè sọ pé a máa support yín o with the aim of preserving our culture, our customs, and our kí là ń sọ ìṣẹ̀ṣe wa gbogbo heritage èdè wa gbogbo nǹkan ta ní irú bẹ́ẹ̀ yẹn la ṣe lè sẹ́ẹ̀lì irú nǹkan yẹn fáwọn ọ̀dọ́ èmi rò bẹ́ẹ̀ yẹn o so bí mo dẹ̀ tún ṣe kọ́ àti resources wa because àwọn àgbàlagbà wa yìí àtàwọn institutions ta níyìí àwọn ló dàbí pé collective effort wọn ni wọ́n fi ń ba ìlú jẹ́ kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ and it's towards it's very true and trite when you talk about resources community case in point ká sọ pé wọ́n ń wa kùsà bíi gold ó ń jáde nílẹ̀ wa láwẹ́ ẹ má bínú I love my town so I have to say it pé awẹ́ la ti ń rí gold. kí ló tẹ̀ lo chicken tẹ̀ lọ. awẹ́ la ti ń rí gold o so mo mọ̀ pé awẹ́ ló ní the best ọṣẹ dúdú everybody ń lò ń sìn dúdú òsùn so directly from the source ni bàbá mi máa ń fún mi nígbà tí mo lọ school títí tí mo fi wá sí Amẹ́ríkà náà anyway so kí ọṣẹ dúdú yẹn wá jẹ́ pé gold ni preservation of the heritage àti resources wa ta ní ó ṣẹ̀ látọ̀dọ̀ kábíyèsí wa wọ́n gbọ́dọ̀ bá wa ṣe in such a way pé tí kò fi ní jẹ́ pé àwọn gangan náà máa tà wá síta àwọn náà máa po olè kó wá jà àwọn náà máa fẹ́ polóko kó wá mú kí wọ́n help wa láti lè reserve and preserve nǹkan tó jẹ́ ohun àlùmọ́nì wa our resources wọ́n ṣe ń preserve culture wa bẹ́ẹ̀ náà ṣe gbọ́dọ̀ preserve resources wa preservation mean pé wọ́n dáwọ́ bò wọ́n hide ẹ̀ no it has to come out but they have to now help us the youth how to manage it kò ń ṣàwọn náà máa tà á síta tán náà máa pe Chinese àbí alágbádá wa pé kán wá lò tán tán máa fi àwọn ọmọ ìlú tán máa ní pé ká sún mẹ́yìn mi rò pé ọ̀rọ̀ mi yẹn yé yín so ibi tí ìyẹn wà bẹ́ẹ̀ nìyẹn then mo tún kọ pé ní pé okay resources wa yẹn náà tọmọ ìlú wa ta ti identify ẹ̀ ta fẹ́ activate ẹ̀ àwọn àgbàlagbà àwọn traditional institutions ni mò ń sọ yìí o tẹ wá pé okay a fẹ́ ta ilẹ̀ ọba níbì kan àbí wọ́n ń wa gold ńbẹ̀ kinní kan but èrè tó bá ń jẹ kí àwọn kábíyèsí àbí ìjòyè kan máa pín mọ́ra wọn lọ́wọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ níṣẹ́ ló yẹ kán fi máa empower àwọn ọmọ ìlú ni kán fi dá nǹkan kan lẹ̀ sílùú nígbà tẹ́ ti bá ọmọ ìlú sọ̀rọ̀ tẹ́ ti béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tẹ́ nídìí nílùú yìí bóyá vocational institution ni o bóyá pé kẹ́ encourage àwọn tó fẹ́ fáàmù ni o agriculture bóyá kẹ́ empower àwọn tó yẹ pé wọn ò lè bàbá àtìyá òró yájẹ kẹ́ fowó kún owó tó máa fi lọ sí iléèwé gíga ni o àbí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lẹ́fẹ́ fi dálẹ̀ ni o ṣẹ́mọ̀ using what we have in terms of resources to achieve what we want. And what do we want? We want progress and success and a good and bright future for our youth. Bá a ṣe lè get ẹ nìyẹn. Lémi ṣe rí nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé gan, thank you very much. Barrister Talabi. Ẹ ṣé púpọ̀, mi ò ní elaborate question yìí ju bó ṣe yẹ lọ. Mo sọ lẹ́ẹ̀kan pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde which is the main thing lórí question yìí. Táwọn àgbàlagbà wa àbáwọn òbí wa tí wọn ò bá káwọn ọmọ wa láti inú ilé ìta kọ́ wọn sí ohun tí ò dáa. Tẹ́ bá rí ọmọ níta tẹ́ bá rí ìwà ọmọlúwàbí lára ẹ̀ tó bá rí ọmọ tó ń kọ́ láti inú ilé wa ẹ̀ rí i pé yes
ọmọ yìí akọ láti inú ilé wa ìwà tó máa hù ń ta kò ní jẹ́ jàgídíjàgan gẹ́gẹ́ bí public àwọn ọmọ tí wọn ò kọ́ tó jẹ́ pé wọ́n dàgbà lábẹ́ gọ́tà. Àwọn researcher kan sọ ní ìgbà kan pé a ti máa kọ́ ọmọ wa ká tó bí èyí ká tẹ̀ tó lóyún ẹ̀. Because táwọn òbí tí wọn ò bá ń hùwà tó dáa kán tó bí ọmọ ìwà yẹn làwọn ọmọ ẹ̀ máa emulate. Wọn ò rí wọn o but in spirit wọ́n ti kó nínú ìwà wọn. Tí àwọn bàbá àbí ìyá bá ń jalè ẹ rí i pé àwọn olè máa jẹyọ nínú àwọn ọmọ yẹn. Whether they like it or not, kò sí bẹ́ẹ̀ lè ṣe kọ́ wọn, kò sí bẹ́ẹ̀ lè ṣe nà wọ́n, kò sí bẹ́ẹ̀ lè ṣe discipline wọn tó. Nínú ìwà olè yẹn máa jáde nínú àwọn ọmọ wọn. Àbí ìwà irọ́ pípa àbí àwọn ìwàkiwà tó yẹ ilẹ̀ Yorùbá. So tí àwa bá ká àwọn ọmọ wa nínú ìwà wa tá a fi ṣe wá kọ́ wọn tá a put wọn through àti copy ní ìta láti bá àwọn ará ìta kẹ́gbẹ́ á ṣòro díẹ̀ torí pé a máa sọ pé bàbá mi ò lè gbọ́ mi ò lè ṣe nǹkan báyìí kí n má borúkọ bàbá mi jẹ́ torí kékeré ló máa sọ fún wa pé mo ọmọ ẹni tí wọ́n ń ṣe. They are telling us pé when we are in the public we should refer back home to know whom we belong to. So táwọn òbí wa àbáwọn àgbàlagbà bá lè kọ́ àwọn ọmọ wọn bẹ́ẹ̀ ẹ rí i wípé ìṣòro àbí kọ́ ọmọ jí nǹkan níbi kan kó tí kékeré máa hùwà tí ò dáa tí bàbá ẹ̀ máa discipline ẹ rí i pé a máa kọ́wọ́ ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ táwọn òbí ò bá lè ṣakitiyan yìí àti kọ́ ọmọ níta àti fún tíṣà láti kọ́ wọn gan ó máa ṣòro. Àwọn tíṣà àti rí ọmọ tó jẹ́ pé tíṣà ò lè kọ́ torí pé àwọn ọmọ òbí máa lọ máa bá tíṣà jà pé ó bá àwọn ọmọ òun wí something like that it should not be. Àwa òbí àwọn àgbàlagbà wa ẹ jẹ́ ká ká àwọn ọmọ wa láti ilé wa kí ìta má bàa kọ́ wọn sí ọ̀nà tá ò fẹ́. Wọn láwọn gbàgbàfọ̀ ọmọ ń káṣọ wọlé ẹ lójú olè ẹ mú. So tí òbí bá ti correct ọmọ bẹ́ẹ̀ yẹn ẹ rí i pé kò ní hùwàkiwà níta. Àwọn náà máa jẹ́ ọmọ dáadáa lọ́jọ́ ọ̀la kò nídìí ká instill control lórí wọn bẹ́ẹ̀ táwa òbí bá ti put wa down tá a ti ṣe ohun tó tọ́ tó yẹ tá a ti hùwà ọmọlúwàbí tá a ti fi kọ́ àwọn ọmọ wa bóyá kán ṣe máa ṣe in public kán máa jẹun dùn ẹlòmíì ọmọ míì tán bá ti ṣẹ́jú sí báyìí ó ti mọ tí ìyá ẹ̀ wí kò nídìí kán pariwo mọ́ kò nídìí kán ṣe bọ́n ṣe kọ́ ni. So òun ló ṣe pàtàkì fún wa ọmọ tó bá kán lé ẹ̀ mọ̀ wà tó máa hù ní gbangba. Ẹ ṣé. Barrister, over to you. Thank you very much. Dr. Ifule, over to you, sir. Yeah, sure, Mbomisi. Yes, everybody to address the point here exhaustively. Nǹkan tí mo kò máa ń sọ ni pé you see ìgbà tí ó pa àgbà láyé àtijọ́ àgbà ló ní gbogbo nǹkan. Bẹ́ẹ̀ tí ń sìn nǹkan ti yàtọ̀ ní PhD at the age of 25 ìsìn tó wá mọ̀ ju àgbàlagbà gan lọ. So are we now going to say that there's an equality in the balance? There's no balance between them anymore. You see, àwọn àgbà wa, we have to, a lot of us were taught very harshly to máa ń jẹ́ kí I need the need to clamp down on the younger generation. We have to understand that was a glitch in our culture. Because láyé àtijọ́, èmi ò rò pé àgbà máa ń oppress ọmọdé that bí àwọn àgbà kan tí oppress ọmọdé sí. So right now, we need to share knowledge with them. Ọmọ tó ní PhD ní physics, ọmọ physics ju bàbá ẹ̀ who is 80 years old. But bàbá ṣì ní ọgbọ́n àgbàjọ ọmọdé yẹn lọ. So when bàbá máa kọ́ ọmọ ní ọgbọ́n ní how to develop làákàyè, ká kọ́ wọn in a very gentle way, in a collaborative way, not pé a máa dictate lé wọn lórí nítorí pé àjò wọn lọ. We need to provide platforms àti resources kí àwọn ọmọ wa
kind of pass information over to the children. And we need to celebrate differences in our culture. Bá ti ń ṣe láyé àtijọ́ àti bá ti ń ṣe ń sìn. So with the tí ọmọ for instance bá sọ ọ̀rọ̀ tí tó bá come up with a suggestion or recommendation for us to celebrate that. That's very good. You know, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn we listen to them, hear them, and we ask them questions nípa nǹkan tí kò bá yé wa nǹkan tó ń sọ, and we on our end, we must not appear to give them orders. Do this, do that. Ìgbà tó wà ń kékeré tá ń kọ́ wọn respect àti fún wọn ní enough order. But now when a 40-year-old local council man is there, is on the same table as an 80-year-old elder, the relationship, the dynamic has changed a little bit, and the elder should be elder Ogbedo invoke the autocratic power of the past láti fi deal pẹ̀lú the younger generation, because all nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé the younger person máa ní pa àwọn àgbáyé wọn tí ẹbọn kan tó ń sọ, whereas if this had been a collaborative effort kí ọmọdé yẹn rí pé máa ní máa òun collaborate òun pass knowledge on to òun ni o, then it'll be easy for everybody to live for the interaction to be more positive. And irú positivity yẹn àti mentorship yẹn la gbọ́dọ̀ strive towards. Barrister, back to you. Barrister, back to you. Oh, thank you very much. Ẹ ṣé, mo mute kìíní yẹn ni. Ẹ ṣé gan. Ó dà yẹn pé everybody ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister Talabi. Barrister Talabi, sir. Hello, sir. Okay, sir. Abẹ́yìn náà ṣe bí bàbá àwíṣẹ́ bóyá sáré lo nǹkan ni o. Ẹ jọ̀ọ́ kí ni Ìgbà tí bàbá wà ọ̀la bàbá ní àwọn sáré lo nǹkan ni o. kí ni Bọ́ládé? The question is, what opportunities, and in bracket, online platforms, education, diaspora, and collection exist for Yoruba youth to take meaningful action today? Yes, there are a lot of opportunities on media, or what can we call it? The opportunity, internet, all these platforms, educational platforms, so that. But our ọmọdé tó ń bá tailor wọn into that good line of opportunity, ìṣekíṣe ibẹ̀ lọ́wọ́ máa ṣe. Either they play games, which is don't deviate àwọn ọmọdé. Torí pé wọ́n lè máa play game, wọ́n lè máa wo oríṣiríṣi. In fact, àwọn kan wọ́n tẹ̀ show kìíní kan of recent ní Oríyọmí Hamzat, ọmọ kékeré bíi 16 years. Ó lọ wá ọ̀nà, ó ra this phone. Sexual aspect ló ń wò. To the extent pé ó bẹ̀ sí ní fọ́ọ̀nù ara ẹ̀ fúnra rẹ̀. By the age of 18, ó ti bẹ̀ sí ní bá gbogbo èèyàn sùn, ọ̀rẹ́ ọkọ ẹ̀ bá sùn, gbogbo wọn bá sùn, ó ti marry, ó ti lọ bẹ̀ sí ní ṣe ṣìkíṣe. So bí opportunity yẹn ṣe wà náà ló ń educate àwọn ọmọ kékeré sí ọ̀nà tí ò dáa. That is why ká tó gbé telephone of internet posture sí ọmọdé, ẹ gbọ́dọ̀ make sure pé ó ti wà discipline láti máa lọ sí site tí ò dáa. The internet is good for us to learn many things fáwọn youth wa. If you want language, you will get it there. If you want anything, development, you will get it there. It's very, very meaningful if we can do it in a very, very good way. Bó ṣe bàyàn jẹ́ náà ló kọ́ èèyàn. Bẹ̀ tó bá sẹ́ni tó tẹ́lọ̀ àwọn ọmọ wa, ibi ìbàjẹ́ ń bẹ̀ lọ́ máa lọ. Ibi tí ò ní kọ́ wọn ní ẹ̀kọ́ kankan, ibi tó máa tún yí wọn lórí ibẹ̀ lọ́ máa lọ. Ibi tó máa ti dọ́gbọ́n lọ máa jalè, ibi tó máa ti dọ́gbọ́n lọ máa lo 419, ibi tó máa ti máa ṣe gbogbo ẹ̀ náà ló kúnnú ẹ̀. So ibẹ̀ lọ́ máa tẹ́lọ̀ sí. But somebody should make sure that ó mentor wọn. Àwọn kan wọ́n máa ń fi wọ́n máa ń bá some internet ẹni tó bá wà nínú ilé tó bá ní kíní ó lè bá internet ẹ̀ kó má lọ sí any on educative area. Parental control.
so that you control the children. Tabali ma fi yẹn sí, it will help, it will monitor them, it will help them a lot, because in fact, the nation, the world is a global village. You can know what is going on in far countries or through the internet. Teacher you will be able to know it from your own these opportunities. Ó ṣe pàtàkì fún wa láti educate àwọn ọmọ wa for this internet. Even languages and everything don't develop níbòmíì, you know it in your place. Irú tí Ibrahim Toure ń ṣe nílùú ẹ̀ sí internet la lè ti lè mọ̀, because we don't go there. Kò sẹ́ni tó máa sọ news ibẹ̀ fún wa, except when you are in international area tó máa fi sọ ohun tó ń lọ ńbẹ̀. And I'm sure it will soon go down to Nigeria lágbára Ọlọ́run. Amen. Ẹ ṣé. Ẹ ṣé gan. Sister Yemisi. Internet ó ní downside there, ó dẹ̀ tún good. You can learn a lot positively and you can learn a lot negatively. So ó máa ń ṣẹ̀rí, I think nǹkan tó wà ńbẹ̀ náà ni bí irú question tó a ṣẹ̀ṣẹ̀ sọ̀tún yẹn pé kí àwọn òbí kan train ọmọ wọn dáadáa. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ńsìn, ọmọ 2 years old kò lè do without internet, kò lè do without phone. Tá bá gbà á lọ́wọ́ ẹ̀ á máa gbọ̀n bí ẹni tí wárápá gbé. Míì kàn tiẹ̀ lè mú fóònù kó jùlù yẹ̀. So a lot of things, because ó ti wà so used to it tó jẹ́ pé they cannot do without it. So negative side of it nìyẹn. Àti pé kán lọ máa lọ sí àwọn porn site tán ti máa rí gbogbo nonsense tí ò yẹ kán rí as a child. So ọmọ ó yẹ kí wọ́n ní age limit tí wọ́n fi máa ra fóònù fún àwọn ọmọ. Kó dẹ̀ tó ra fóònù fún ọmọ, ó yẹ kó ti train ẹ̀ pé àwọn ibì kan wà tó gbọ́dọ̀ lọ nǹkan. Now wọ́n ti ní parental guide náà lórí àwọn fóònù yẹn, you can lock it. Àwọn fóònù kan wà tó smart tó jẹ́ pé tó bá fẹ́ gbé fóònù fún ọmọ kékeré, wọn ò ní lè lọ sí orí ibẹ̀ yẹn, orí game nìkan àbí nǹkan tó wà educative ni àwọn ọmọ yẹn máa lọ. So pé ọmọ ń lo fóònù negatively, ọwọ́ òbí ló wà. Àwọn òbí kan, I happen to work in such side tó yẹ pé we always advise them pé tí ó bá ti tó certain day, àwọn ọmọ yẹn gbọ́dọ̀ lọ bed, ẹ gba fóònù lọ́wọ́ wọn. Because nǹkan táwọn ọmọ yẹn máa ń ṣe ni pé wọ́n lè sọ fún ìyá wọn pé àwọn ti lọ bed, irọ́ wọn máa dá quit cover borí, wọ́n á dẹ̀ ṣì máa ṣe whatever tó fẹ́ ṣe lórí phone. And it's not good for their brain, because ó máa affect wọn in future. But àwọn ò mọ gbogbo yẹn, so they just go on it and do whatever they want to do. So what we are saying now ni pé tó bá yí pé 7 lọmọ fẹ́ lọ sí bed, ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀. Tó bá di àárọ̀ ọjọ́ kejì, ẹ fún ní fóònù yẹn. So wọ́n need láti máa monitor wọn, because bó ṣe dáa tó, bí technology ṣe dáa tó, bẹ́ẹ̀ náà ló ṣe tún bad tó. Tẹ́ bá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta artificial intelligence AI ó ní àwọn èèyàn we don't even know what is real and what is not real. Kò dẹ̀ sí regulation látọ̀dọ̀ government pé kàn báyìí anything wọ́n lè gbé. There was a time tí mo rí Donald Trump tó ń tọrọ bárà. Ibì kan wà tó ń bá àwọn oríṣiríṣi èèyàn jẹun tó ń ti trọ́lì bí àwọn tó máa ń ṣa pangolo kiri yẹn. So nígbà tí mo kọ́kọ́ rí, I was confused pé later lórí mi kọ́ ẹ̀ pé AI ní kíní. So gbogbo yẹn sí àwọn ọmọ mi máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n ṣe síbẹ̀ tí ò ń ṣe nǹkan tó dáa, tí ò dẹ̀ kí ń ṣe real, tó jẹ́ pé AI ló ṣe. Àwọn ọmọ yẹn á máa fẹ́ practice ẹ̀. So we ní àṣòbí, àwọn tó bá ṣì ní ọmọ kéékèèké, wọ́n ní a lot of iṣẹ́ láti ṣe. Àwa tá ti bímọ àtàwọn tó ti bímọ tó káwa tó máa bímọ, àwọn yẹn wọn ò níṣẹ́ púpọ̀. tó ń dàgbà, mo pè wọ́n jókòó, ẹ má ṣe rédèrèdè o. Tọ́lọ́pàá bá wá yín wá sínú ilé bẹ́ẹ̀ wà lábẹ́ bẹ́ẹ̀dì mi, màá wọ́ yín síta. Orí wọn dẹ̀ pé kò sí, mi ò rí ogun ọlọ́pàá láyé títí tí wọ́n fi ṣe tán ní yunifásitì. So
ń sìn àwọn tí wọ́n ń bímọ ń sìn mo kí wọn kú rọ́jú mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ because wọ́n kàn ń kọ́pì oríṣiríṣi àwọn ọmọ yẹn ń kọ́pì oríṣiríṣi ń sìn bí òbí bá dẹ̀ ṣe rí tọ́lọ́run bá ti fún ṣe àwọn ọmọ máa yọjú ẹ yẹ kí n sáré sọ̀rọ̀ kan kí n tó dákẹ́ mi ò ní dákẹ́ lágbára Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ dákẹ́ nísìnyí. Màá kó ewu tì í. ṣe rí ngbà tí sọ́ọ̀nù mi tó bẹ̀rẹ̀ secondary school ìgbà yẹn náà wọ ṣòkòtò tí háàfù ìdí wọn máa jáde síta tá a máa wọ short kìíní yẹn mo ti ń wọ̀ náà kò dáhùn so njọ́ kan ló wá fẹ́ lọ sí ó ti múra ó fẹ́ jáde so ó wọ aṣọ yẹn so wá garden kínkínní kan wà ní ẹnu ọ̀nà mi so wá gbé ẹsẹ̀ sí bíi pavement mo wá gbẹ́sẹ̀ sí pavement tó ń ṣe trouser mo dẹ̀ rí bẹ́ẹ̀ mo dẹ̀ rọra bá ṣe ṣòkòtò yẹn mo dẹ̀ fa gbogbo ẹ̀ síta lọ́ọ́ pariwo mọ́. Everybody freeze up.